lórúkọ Jésù èèmù rí wọn mọ́. Bí ọba gbàgbọ́ pé aleluya. Aleluya. Ó ní ọmọ bẹ̀rù. Ẹnu ẹ̀ máa dìbò blọ. Ọ̀rọ̀ ló jáde. Yọ̀rọ̀ wọ́n lọ tán. Láti ẹni Ọlọ́run. Sọ́ọ̀nù òkú náà tọ̀ mẹ́. Láti ẹni ìránṣẹ́ Ọlọ́run. Sọ́ọ̀nù àgọ́wọ́tọ̀ máa ń tọ̀ mẹ́. Ẹ má bẹ̀rù. Mi máa dìbò blọ. Bí ó ti wù kó rí tó. Ìpẹ́pẹ́dé náà ń dé. Ó gbàdúrà. Yóò dẹ̀. Àwọn là ń borí wọn. Lẹ́yìn ọdún tó yé jí. Amen. Ẹ tẹ̀síwájú náà. Inú kan. Tí yóò fi hàn yín ní òní. Yes. Nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin rí ní òní yìí. Nítorí àwọn ará Íjíbítì tí àwọn rí lẹ́mọ̀. Ẹ̀yin kì yóò sì tún rí wọn. Ẹ̀yin kì yóò rí wọn mọ́. Láéláé. Láíláí. Nítorí Olúwa yóò jà fún yín. Nítorí Olúwa yóò jà fún praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ló ń sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹnìkan náà ṣe. Ẹ̀jẹ̀ ìdí ọjọ́ mi ọgbọ́n fi gbẹ̀sán mẹ́. Ipò àìsàn tí ó wà yẹn. Ẹ̀dọ̀ àsọ̀tàn ìdí àti tẹ̀nà. Ipò ìgbèsè tí ó wà yẹn. Ẹ̀dọ̀ àhọ́sí tẹ̀mẹ̀lẹ́ àti tẹ̀nà. Ipò orí tí ó wà yẹn. Ẹni mo gbẹ́rù rẹ̀ àtẹ̀nà. Lórúkọ Jésù. Jésù tán mẹ́. Gbogbo àwọn ogun kéékèèké yẹn. Ẹ̀dọ̀ àwọn pínpín rẹ̀. Èyí tó ń pè ogun ńlá sínú ayé rẹ. Ẹ̀dọ̀ àwàdà ó yọ tó gbẹ̀sán. Bí Olúwa ṣe bẹ́ẹ̀ ni ọṣẹ ń bẹ. Ọkùnrin tí ògùn bẹ́ẹ̀ tẹ̀ sí mi. Lórúkọ Jésù òun ní ọmọ. Amen. Íjíbítì jẹ́ ìnira fún àwọn ọmọ Ísírẹ́lì. Yẹ̀rọ Íjíbítì tọmọ yìí wù fẹ́ sí tọmọ náà Ísírẹ́lì dilẹ̀. Íjíbítì jẹ́ ìnira fún àwọn ọmọ Ísírẹ́lì. Yẹ̀rọ Íjíbítì yìí àwùfẹ́ náà ìbá sí Ísírẹ́lì dilẹ̀. Gẹ́gẹ́ bí àìsàn ṣe jẹ́ ìnira fún ọ. Yẹ̀rọ gẹ́gẹ́ dìde àìsàn yìí wùfẹ́ náà èdè. Gẹ́gẹ́ bí ìgbèsè ṣe jẹ́ ìnira fún ọ. Yẹ̀rọ gẹ́gẹ́ dìde àwọn yìí wùfẹ́ náà èdè. Gẹ́gẹ́ bí ẹ̀rí ṣe jẹ́ ìnira fún ọ. Yẹ̀rọ gẹ́gẹ́ dìde máa mọ ẹ̀yìn wùfẹ́ náà èdè. Gẹ́gẹ́ bí àìrí ọkọ fún àìrí aya fún àìbímọ ṣe jẹ́ ìnira fún ọ. Yẹ̀rọ gẹ́gẹ́ dìde máa mọ̀ bí ti àbí máa mọ̀ àsúdà yìí wùfẹ́ náà èdè. Íjíbítì ayé ti tiẹ̀ nìyẹn. Yẹ̀rọ Íjíbítì gbẹ́sẹ̀ tó tán ní ẹ̀. Ṣùgbọ́n mo gbẹ́ ní Olódùmarè sọ̀rọ̀. Wọ́n gbọ́nú méjì wọ́n ètò gbọ́dọ̀ fún Ìwé Íjíbítì bẹ́ẹ̀ lónìí. Yẹ̀rọ Íjíbítì mọ́ kọ̀ọ̀kan. Ní ọba lè rí ẹ̀mí mẹ́ta ṣe. Nọ́mọ̀ ní àtọ̀dọ̀. Àti fẹ́rẹ̀ ẹyọ kan. Ọjọ́ òṣèré pópó. Ìdájọ́ tó tọrọ. Amen. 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 Fire. Amen. Íjíbítì jẹ́ ìrora fún àwọn ọmọ Ísírẹ́lì. Yẹ̀rọ Íjíbítì yìí wù fẹ́ náà Ísírẹ́lì dilẹ̀. Ó jẹ́ wàhálà ti ìdààmú. Oyin tó kílápọ̀ tó wàhálà pọ̀ náà yé. Tí èmi pẹ̀lú ẹ̀rọ ọjọ́ ìròyìn gbé ní ọjọ́ ìlà ọkọ̀ nínú ìdààmú rẹ̀. Yẹ̀kọ́ yẹ̀kọ́ lọ lẹ́dọ̀ ọ̀wọ́ tẹ̀mí náà tó kún fẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn Ísírẹ́lì wọ́n rò ó ní ojoojúmọ́ ìgbà wo la fẹ́ kó nínú wàhálà yìí. Ọmọ Ísírẹ́lì dilẹ̀ ló lẹ̀ mọ́ ọ̀wọ́ tẹ̀mí náà tó kún fẹ́ mẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n ronú. Wẹ̀dẹ́nu yé lẹ̀nu pọ́n. Nígbà tí wọ́n ronú. Wẹ̀dẹ́nu yé lẹ̀nu pọ́n. Wọ́n bẹ̀ sí gbé ìgbésẹ̀. Yéé tí àpọ̀dìdè séjì. Ìgbésẹ̀ wo ni wọ́n bẹ̀ sí gbé? Yéé àpọ̀dè tó sé ètè. Wọ́n bẹ̀ sí képe Ọlọ́run. Yéé jẹ̀ yìí ọ̀ṣìwé ẹ̀rù. Ìwọ́n tara ẹgbẹ́. So gbogbo ẹ̀nẹ̀. Ìwọ Ọlọ́run sọ fún Mósè. Fún ẹ̀kú rẹ̀ mọ́sẹ̀rẹ̀. Ìgbé àwọn ènìyàn rẹ. Yéèdà o àfọ́tẹ̀bí ṣe rẹ̀ tán. Ó tọ̀ mí wá. Ètò tèmi wá. Ìjẹ́ nìkan wà láàrin wa ní àṣálẹ̀. Ìrọ̀mẹ̀rẹ̀ kótó tẹ̀sẹ̀ mi tán. Èyí tó lè képe Ọlọ́run. Yéèsì kan yóò ṣí wẹ́rẹ́. Ilé Ọlọ́run yóò sì gbà á sílẹ̀. Bàmáwò náà yí ìdótè. Bí ilé ènìyàn bá wà láàrin wa ní àṣálẹ̀. Kótó títẹ̀ tẹ̀sẹ̀ mi tán. Ilé ènìyàn tó pariwo tó. Ìrọ̀mẹ̀rẹ̀ ní táwọn rò pé. Ó sọ pé Jésù ni. Jésù ṣe. Ilé ènìyàn tó sọ pé Jésù ni. Jésù ṣe. Ariwo yóò tó. Yéèdà máa ṣe gbẹ̀mí tó. Wọ́n tẹ́lẹ̀ ní ìwà fẹ́yìn. Yéèdà bá kílẹ̀ mí ànúkú tọ̀nà. Kò kéjì ẹ̀ bẹ́ẹ̀ ni. Yéèdà máa dáwọ́ ẹ̀tọ̀ mọ́. Èmi pariwo níbi tí ẹ wà yẹn. Àwọn àtẹ̀bí àti tẹ̀. Pariwo pé Jésù ni. Jésù mi o. Jésù ni. Jésù ṣe. Ẹ̀jọ̀wọ́ ní ọ̀ṣẹ́ náà. Ìyàlẹ́ tó ìjàyè. Ẹ̀jẹ̀ mi jà. Láàmì wọn àbújá tó ṣe rẹ̀. Ẹ̀jẹ̀ mi jà. Àbújá tó Ọlọ́ ṣe ẹ̀ṣọ́ ti àdúrà. Ẹ̀ṣọ́ ti àdúrà ní ọ̀ṣẹ́ náà. Jésù ṣe. Pariwo Jésù. Jésù ni. Ẹ̀jọ̀wọ́ ìgbèjàmíjà ní ọ̀ṣẹ́ náà. Ẹgbẹ̀jàmíjà ní ọ̀ṣẹ́ náà. Ẹgbẹ̀jàmíjà ní ọ̀ṣẹ́ náà.
Jésù gbèjàmíjà ní ẹ̀ṣọ́lẹ̀ o. Bàbá gbèjàmíjà ní ẹ̀ṣọ́lẹ̀ o. Olórí ogun gbèjàmíjà ní ẹ̀ṣọ́lẹ̀ o. Gbàdúrà yẹn dáradára. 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 Jésù Olúwa wa. Àwọn ọmọ ẹgbẹ́ ni wọ́n pariwo. Ìfẹ́ ìbílẹ̀ ìdáwà. Wọ́n képe Ọlọ́run. Ìyá máa o. Ìgbà tí wọ́n képe Ọlọ́run. Wèrèmè yóò sí ẹ̀wẹ̀. Ọlọ́run ṣètò wọn. Yọ̀rọ̀ ṣègbè ẹ̀wẹ̀ wẹ̀ tẹ́. Ọlọ́run bá wọn lóhùn. Yẹ̀rọ ìgbè náà yìí. Ọlọ́run rán ẹnìkan sí o. Ẹ sí àmì ìrọ̀pẹ̀tọ̀ yìí. Láti gbà wọ́n là. Yàtọ̀ fún ẹ̀yẹ. Wọ́n gbàdúrà lónìí. Ìwọ dàtọ̀ ẹgbẹ́. Ẹnìkan tí ayé rẹ̀ nílò. Yẹ̀rọ mi ló pọ́lẹ̀ gbẹ̀sán tó eré. Ẹnìkan tí ayé rẹ̀ nílò. Pọ́lẹ̀ gbẹ̀sán tó eré. Lónìí. Ọlọ́run tó gbé òdìdó fún ọ. Ṣé títẹ̀ láre àmẹ́? Ọlọ́run tó gbé òdìdó fún ọ. Ṣé títẹ̀ láre àmẹ́? Amen. Bí èyí bá wà nínú ìlera. Nínú pẹ̀tọ́ tí tó tún kílámẹ̀. Èyí gbọ́dọ̀ ṣe kí ni o. Pẹ̀tọ́ ló náà wà ẹ̀tẹ́. Èyí gbọ́dọ̀ pariwo tó pe Ọlọ́run. Édò náà dáwọ́ wọ yóò ṣe é. Èyí gbọ́dọ̀ pariwo tó pe Ọlọ́run. Édò náà dáwọ́ wọ yóò ṣe é. Nítorí pé òun ni olórí ogun. Tẹ̀wọ́ ẹyin ò gá àwọn akúkọ́ lẹ́tọ̀. Òun ló ń bẹ́ ogun rí. Wúwo ẹni odò ó náà fọ́. Òun ni kì í gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Wúwo ẹ̀mú lọ yí ẹ̀kẹ́ tọ̀mọ̀lẹ́ pẹ́pẹ́ Mo sí. gbàgbé ọlọ́run. Wúwo lẹ tó gbé. Nígbà tí wàá bẹ̀ sí gbàgbé ọlọ́run. Ìyàwó èdè máa ń jẹ̀dẹ̀ ojú. Ọlọ́run yóò dá sínú ọ̀rọ̀ ayé rẹ̀. Amen. Bí o bá gbàgbọ́ pé hallelujah. Hallelujah. Kì í ṣe pé ní ó lè ṣe. Ẹ̀mẹ̀ ẹ̀dùn ẹ̀ máa gán báyìí. Ó máa ń ṣe é ni. Ẹ̀nà ọba síwẹ̀. Kì í ṣe pé ní bọ́lá ó lè ṣe. Ẹ̀mẹ̀ ẹ̀dùn bọ́yá ẹ̀nà báyìí. Ó máa ń ṣe é ni. Ẹ̀nà ọba síwẹ̀. Ó ṣe ti Bátẹ́lẹ́mọ̀. Ẹ̀bà yìí bàtẹ́ mi tán. Ó ṣe ti Lázárù. Ẹ̀bà yìí làzá tán. Nígbà tó dé ojú ìbejì rẹ̀. Ẹ̀nà ìjẹyọ̀ tó Ó kàn. pariwo lẹ́yìn rárá. Ẹ̀tọ́ fún. Èmi Lázárù. Làzá. Èmi jáde wá. Ẹ̀tọ́ wá. Òkú tó ti kú. Èrè òkú dé òkú. Orúkọ ọjọ́ mẹ́rin. Kú àzẹ́nẹ̀ Ó tán. sì padà sípò. Èrè ètò. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀ ní àṣẹlẹ̀. Ẹ̀rọ ètò gbẹ̀sán tó yẹ. Bí ìlú tó ti dágbére nínú ayé rẹ̀ Àyè tẹ̀lé. ìlú ògbódò bàbá iná ètò gbẹ̀sán tó Bóyá yẹ. ìrànlọ́wọ́ ni. Bóyá lọ́gọ́ wẹ̀. Bóyá àlàáfíà ni. Bóyá jíjọ wẹ̀. Bóyá àti fẹ́ẹ̀mù náà. Bóyá nádó. Bóyá àti fẹ́ gbogbo ọ̀rọ̀ náà. Bóyá yóò sún àdílẹ̀ tó. Bí ọba ní ìgbàgbọ́ ní àṣẹlẹ̀ rẹ̀. Adó ìṣèwèjà yé. Gbogbo tí a ti mú lọ nínú ayé rẹ̀. Ẹ̀rọ lóde èso ọ̀nà tó gbẹ̀sán tó Gẹ́gẹ́ bí yẹ. àlàáfíà. Gẹ́gẹ́ bí jíjọ wẹ̀. Gẹ́gẹ́ bí ògo. Gẹ́gẹ́ bí òkìkọ. Ọwọ́ Ọlọ́run dá a padà lónìí. Ọjọ́ tó ṣe látọ̀ náà. Ọwọ́ Ọlọ́run dá a padà lónìí. Amen. Ọwọ́ Ọlọ́run dá a padà lónìí. Amen. Jésù Mọ́sẹ̀ sọ pé Mo ń fi dọ̀. ó ní ẹ má bẹ̀rù. Ẹ̀rọ mi máa dìbò pé. Èmi náà gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run ní àṣẹlẹ̀ rẹ̀. Àyè súdì máa ń sàṣọ wá tán. Wọ́n sọ fún ẹ ní àṣẹlẹ̀ rẹ̀. Ọ̀nà òwèjà yé. Má bẹ̀rù. Má dìbò pé. Ó fẹ́ ní ìjọ tó wà ní ẹ̀gbẹ́ Ẹ̀rọ mi rẹ̀. àpẹ́pẹ́ rọ̀. Wípé má bẹ̀rù. Ẹ̀rọ máa di ẹsí Sọ fún. pé màmá. Màmá ṣe. Sọ pé ọ̀rẹ́ mi. Ọkàn ṣe. Má bẹ̀rù. Má dìbò pé. Èyí tó ń rí wọn. Pàdé mọ̀ tẹ́. Èmi rí wọn mọ́. Ànámọ̀ bá. Èmi rí wọn mọ́. Ànámọ̀ bá. Èmi rí wọn mọ́. Ànámọ̀ bá. Ní ọba gbàgbọ́ pé hallelujah. Hallelujah. Amen. Amen. Ọ̀rọ̀ ìfẹ́ ènìyàn Ẹ bọ̀ wọn pẹ̀tọ́. nígbà tí ènìyàn bá ní ìṣòro Ní ìwé ìdẹ́rù pẹ̀tọ́ ló kúkúra. láti sáré tọ Ọlọ́run lọ. Nádọ́ ọyìn jì wẹ̀rẹ̀ dè. Ṣùgbọ́n Ti gbà. àìlè ní sùúrù. Ìfúnadó sùúrù. Àìlè ní sùúrù. Ìfúnadó sùúrù. Mo fẹ́ kẹ́ ẹ padà lọ lẹ́yìn. Yẹ̀rọ rí ìgòdò. Ẹ bá mi ka ẹsẹ̀ kẹtàlá. Yèmí níha ọ̀tà òrópo. Ẹ bá mi ka ẹsẹ̀ kẹtàlá. Àtà òrópo. Wọ́n sì wí fún Mósè pé Wọ́n tí wọ́n sì pé nítorí tí ìsà kò sí ní Íjíbítì yẹ kí ìwọ ṣe mú àwọn wá láti kú ní ijù. Hallelujah. Ẹ wò ó. Mi pọ́n. Níbi tí wọ́n ti ń jẹ ìyà. Bí lè tó yà dìde. Wọ́n sọ fún Mósè Ìrọ̀nà mọ́ ìsmọ́sẹ̀ rẹ̀. wípé ìsà òkú kò sí ní ilẹ̀ Íjíbítì o. Yédọ̀ òsáré máa tí tó Egypt tó mẹ́. Ṣùgbọ́n ibi tí èmi ń lọ lọ yìí. Ṣé apá mi jẹ́ Ó gbà pé ní àbúrú ikú fẹ́rẹ̀fẹ́rẹ́ o. ẹ̀ta ẹni mi kò tó òkú mọ́ Ó mọ́. tẹ̀síwájú náà. Èé ṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀ Èsì tí wọ́n fi ṣe wọ́n bẹ́ẹ̀. láti mú wa jáde ti Íjíbítì wá. Láti rí ọjọ́ ìgbé kúrò ní ilẹ̀ Íjíbítì. Ọ̀rọ̀ yìí kí àwa ti sọ fún ọ ní Íjíbítì pé Ọ̀tọ́ ẹ̀ ti sọ fún ilé Íjíbítì pé. lọ́wọ́ wa jẹ́ kí àwa kí ó sì máa sin àwọn ará Íjíbítì. Hallelujah, hallelujah, hallelujah. Hallelujah. Bẹ́ẹ̀ náà ni
ọ̀gbọ́n wà lónìí. Yẹ́dọ̀ mọ́ ẹgbẹ́tọ́ gẹ́gẹ́ bí. Tó máa ń jẹ ìyà. Ṣùgbọ́n mi tó yà jù. Ṣùgbọ́n ṣètò láti jáde tó ní ìyà yẹn. Bàbá ẹgbẹ́ bọ́lá tán sọ ìyà mẹ́. Ó ní Mósè. Mósè. Ó ní ìbá ti fi wá náà. Ọjọ́ mi gbé. Ọmọ ṣèlú. Àmìnà kan mọ̀ mi tó bá Mo yìí. gbàdúrà. Owó dáná o. Agbára tó fẹ́ dá ọ padà sẹ́yìn. Fífọ́ rẹ̀ jẹ́ ẹlẹ́kọ̀ọ́ náà. Agbára tó fẹ́ dá ojú padà sínú ayé rẹ̀. Fífọ́ rẹ̀ jẹ́ ẹlẹ́kọ̀ọ́ náà. Bí o bá lè rí àmì ṣe. Ní àgámọ̀ mi. Lórúkọ Jésù. Jésù tó. Agbára ló yọ ní ìdílé ọ̀sán. Wọ́n gbé ìgbésẹ̀. Yèsí àpọ̀. Ṣùgbọ́n wọ́n tún padà sẹ́yìn. Ìrọ̀lẹ́kọ̀ọ́ tó gbòdò. Ọ̀dọ́ lórúkọ Jésù. Padà sẹ́yìn. Ẹyá kà ná mi. Kí àwa kí ó kú lé aginjù lọ. Ó bẹ́tà kẹ́ ẹ̀ wá ṣe níbi ká kú ní aginjù. Ìlà ẹ pé náà mi ò ga mi ní kú dóògbé tó tó. Ẹ tẹ̀sí. Ibi tẹ́tẹ̀ ẹbí kọ̀m̀pútẹ̀ ibẹ̀ ni wọ́n wá sọ fún ọ nígbà tí wọ́n ṣe awuyewuye ẹni ọtán ni wọ́n wá sọ fún ọ wípé ní ẹ má ṣe kí ni ẹ má bẹ̀rù. Hallelujah. Hallelujah. Ẹ má bẹ̀rù. Mi máa di búblò. Ẹ má bẹ̀rù. Mi máa di búblò. Ẹnìkan tó wà lábẹ́ òní ní àṣálẹ̀. Yíra mẹ́rin kó lè tí tòfítò ìjàyè. Má bẹ̀rù. Má di búblò. Olúwa ní kí n sọ fún ọ má bẹ̀rù. Ìṣìwé òde náà mi dà. Lórí ọjọ́ ìwà ara ìwọ̀n ìdílé. Amen. Fún àwọn alásìkò tó. Amen. Amen. Bí èèyàn bá ṣe tó. Nígbà tó bá ipò. Ó máa ń ṣe tó pátápátá ni. Ẹnu bá ipò pátápátá rẹ̀. Bí èèyàn bá ṣe tó. Nígbà tó bá ipò. Bí wọ́n bá fẹ́ tọ̀ ní olùgbàlà. Ní ẹyẹ jẹ́ àpò ètò ìṣìwé. Ó máa ń ṣe tó pátápátá ni. Ẹnu bá ipò ẹ̀. Kò gbọdọ̀ ní ẹ̀mí ìbẹ̀rù. Ẹ máa dọ́nà dó gbígbọ́ òkú. Kò gbọdọ̀ ní ẹ̀mí mọ́. Ẹ máa dọ́nà pò gòdò bá. Wípé kí wọn tó ń ṣẹlẹ̀ lẹ́yìn o. Lọ́dọ̀ àìsàn ti jọ̀ gòdò. Ǹjẹ́ ìwé kò wá dára ju iwájú lọ? Ìgbẹ́ òkú tó máa yọ òǹkanu kan. Ǹjẹ́ ìwé kò dára ju iwájú lọ? Gòdò ni ẹ tó máa yọ òǹkanu Bí kan. ìwé bá ti ṣe bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ tó tó mọ́ bá yọ. Ọlọ́run ò lè ṣe kí ni o. Ọlọ́run ò lè gbèjà rẹ̀. Bàbá àfẹ́ nítorí àṣálẹ̀ rẹ̀. Lórúkọ Jésù Ọlọ́run tó gbèjà rẹ̀. Lórí lórúkọ Jésù Ọlọ́run tó gbèjà rẹ̀. Lórúkọ Jésù Ọlọ́run tó gbèjà rẹ̀. So ìgbà tí wọ́n sì sọ fún o. Wọ́n tẹ̀síwájú. Wọ́n sì ń lọ. Wọ́n sì ń lọ. Wọ́n sì ń lọ. Ẹgbẹ́ ọba mi ka ẹsẹ̀ kejìlélógún. Ọba mi ka ẹsẹ̀ kejìlélógún. Torí àkókò wa. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ sínú àárín òkun. Àwọn ọmọ ẹgbẹ́ mi wọ́n sì lọ sínú àárín òkun. Ní ilẹ̀ gbígbẹ. Ní ilẹ̀ gbígbẹ. Omi sì ṣe òdì sí àwọn tí wọ́n lé ọwọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Àwọn ará Íjíbítì sì lépa wọn. Àwọn ará Íjíbítì sì lépa wọn. Wọ́n sì wá tọ̀ wọ́n lọ. Àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀. Ìdè lórí ọ̀sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ mo kéde ìwé ìṣọ́nà yìí. Gbogbo ibi tó bá wọ ní oṣù. Gbogbo ibi tó ní èrí ní àwọ̀. Gbogbo ibi tó ní èrí ní èrí. Gbogbo ibi tó sọ pé ní èrí lọ. Mo kéde ọlọ́run. Ọlọ́ ìpínyà dé báyìí. Ilé pẹ̀lú ẹgbẹ́ ayé rẹ̀ ìpínyà dé báyìí. Àwọn tó tóbi máa wá náà mi. Amen. Ogun burú. Yẹ́wà máa yán. Ogun burú. Wọ́n yán lọ́wọ́. Ogun lẹ́yà. Lọ́yà àwọn ọmọ tó tóbi. Ó tó bẹ ìwọ ní èkó. Yẹ́dà ẹ̀fẹ̀ tó ebi ọ̀hún fẹ̀. Nígbà tí Ọlọ́run ti ṣiṣẹ́ ìyanu. Wèdénù máa wọ àṣàjà òpó. Ọlọ́run ẹgbẹ́rẹ́ ti gbé òkú méjì. Yẹ́dà wà kí wọ́n tọkọ máa òkúdu àwọ̀. Nígbà tí àwọn ọmọ ilé yìí kọjá. Wèdénù sẹ́ ibi láì ti wá yìí. Àwọn tó ń wọ ní ọ̀tọ̀. Wèdénù àìsàn fúyẹ́. Wọ́n ní mo gbàdúrà. N kò dẹ̀. Ogun tí a bí ọbí. Yẹ́dà àwọn àlẹ́ ti kó yẹ pọ̀. Ogun ọlọ́jọ́ bí. Yẹ́dà àwọn àti kó mẹ́. Ẹ̀rọ nínú ìrọ̀ wa bó ṣe máa rí nìyẹn. Yẹ́dà rẹ̀ wọ́n tẹ̀ mí tọ̀rọ̀ mọ́ ẹ̀nà yín pọ̀ yẹn. Nítorí pé ìwọ ní Jésù. Torí ọ̀yàdé Jésù. Lẹ́yìn lórúkọ Jésù. Pété ikọ̀ Jésù. Ìwọ pẹ̀lú ogun ayé rẹ̀. Kó wà fún àwọn ètò Ìdíyà dé báyìí. Ìdíyà dé báyìí. Ìdíyà dé báyìí. Ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Ó gbọ́dọ̀ ní ìgboyà. Ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká jókòó. Ó gbọ́dọ̀ ní ìgboyà. Ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Nínú ẹnìkan tí ó gbàgbọ́.
to meme ayi se do. Nínú ẹnìkan tó ń tọ̀ lẹ́yìn rẹ̀. Mede ato wiwe do. Nínú ẹnìkan tí ń jẹ́ òmìnir. Me o mede me amero yinyewe. Nínú ẹnìkan tí ń pè ní alifẹ́ẹ̀tì òmìgà. O mero kore yoro bibe koto. Nínú ẹnìkan tí ń pè ní ọlágbára. Mero kore yoro kikono. Ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú rẹ̀. Adonado yi se to e. Ó gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú rẹ̀. Adonado yi se to wo. Mo gbàgbọ́ lórúkọ Jésù. Wo de to nko je. Ẹ̀mí ìwé méjì nínú ayé rẹ̀. Gbe gbo Ọya awe. ilé jó báyìí. Amen. Ẹ̀mí tó ní kó máa ṣe iye méjì. Yedo pípọ̀ lẹ́nu ẹ̀ ń bá yín nílẹ̀ àwọn. Ṣé Olúwa yóò gbà mí bí? Àmàwùn ayé mi yá. Ṣé Olúwa yóò ní pa mí bí? Àwọn àmàlà ń hù mí Ṣé yá. ẹ̀sẹ̀ yóò ní pa mí bí? Àgbẹ̀ ìmàlà ń hù mí yá. Gbogbo ẹ̀mí iye méjì nínú ayé rẹ̀. Gbọ́ awẹ́ tó pẹ̀lú. Ilé ẹ̀mí wọn jọ wọ́n. Ayé rẹ̀ kò gba ìtúsílẹ̀. Ayé rẹ̀ kò gba ìtúsílẹ̀. Ayé rẹ̀ kò gba ìtúsílẹ̀. Jésù Olúwa wa. So kó tó di pólíkù nígbà ẹ̀rọ ní ọdún tuntun. Ọ̀pọ̀ ẹ̀ náà ilé máa ń pẹ́ tó bí ọkọ̀ yọ̀yọ́ mẹ́. Ọgbọ́dọ̀ ṣetán. Adónábà ipò. Ọgbọ́dọ̀ ṣe kí ni o? Adónábà ẹsẹ̀. Ọgbọ́dọ̀ ṣetán. Adónábà ipò. Ọgbọ́dọ̀ gbé àwọn ìgbésẹ̀ kan tó yàtọ̀. Adóná ṣe àtọ̀rìdèdè dè é gbọ̀fọ̀. Ó lè ní pẹ̀lú rẹ. Yẹpo. Ká ṣe ìṣirò. Mi ní lẹ̀nu pọ́n. Ká ṣe ìṣirò. Mi ní báyìí kọ́ńtà. Báwo la ṣe bẹ̀rẹ̀ ọdún gbà? Awẹ́ mi bẹ́ẹ̀ o fẹ́ báyìí pẹ̀lú ọgbọ̀n. Nísìnyí Tó dídín. kí ọdún ti parí. Yé o fẹ́ já fó. Báwo la ṣe rìn gbà? Náà mi sì sọ ní lọ́gbọ̀n. Báwo la ṣe jọgbà? Náà mi dùgbọ̀n. Báwo la ṣe ń sọ̀rọ̀ gbà? Náà mi dọ̀ọ́gbọ̀n. Báwo la ṣe ń sin Ọlọ́run gbà? Náà mi tó máa ń sìn dó. Ọgbọ́dọ̀ ṣe ìṣirò yẹn. Mi dó náà gba ikán ta ẹnẹ Bí tán. àbá ṣe ìṣirò yẹn. Lédò mi máa bá ikán ta ẹnẹ tán. Káwá mú èyí tó ń ṣe èyí tó dára. Ngbọ̀n mi náà ṣèdè yán tèmẹ̀. Káwá dì í mú. Ngbọ̀n mi náà hẹ́ wọ̀gò. Káwá mú èyí tó dára. Káwá mú èyí tí kò dára Yán mú. ṣèdè máa yán tèmẹ̀. Bí àbá ṣe bẹ́ẹ̀, Ní ma bá yìí mọ̀. a bá àwọn ní ọdún tuntun. Ẹ náà wẹ̀ tó bí ọwọ́ yẹ̀ wọ́ mẹ́. A bá àwọn ní ọdún tuntun. Ẹ náà wẹ̀ tó yẹ̀ la. Mo gbàdúrà. Wo dẹ̀. Ẹ̀mí tó sọ ẹgbẹ́ ní kò máa rá bàbá ní ojú kan. Yéèdọ̀ gbígbọ̀ déèdọ̀ anítòlì lẹ́lílẹ́ tó kẹrin okòlọ́ Ẹ̀mí mẹ́. tó sọ ẹgbẹ́ ní ọdún ọdún kò máa bá ìwọ ní ọdún tuntun. Yéèdọ̀ gbígbọ̀ déèdọ̀ dọ̀ òkú etí kò jẹ́ náà kò tó bí ọ̀dẹ̀. Ẹ̀mí ìwọ jẹ́ orin ní àṣálẹ̀. Yéèdọ̀ gbígbọ̀ lè mú omi ní òkú Ẹ̀mí ìwọ jẹ́ orin ní àṣálẹ̀. Yéèdọ̀ omi yóò kúrò tó fi ọ̀yẹ́. Amen. Praise the Lord. Hallelujah. Àkọ́kọ́, Títan. ọgbọ́dọ̀ ní ìfẹ́ Ọlọ́run. Adọ́náyìn wà náà sí wẹ́ẹ̀ tó yìí. Ọgbọ́dọ̀ ní ìfẹ́ Ọlọ́run. Adọ́náyìn wà náà sí kóyà pé tó Ẹgbẹ́ yìí. mi tí ìwé Jọ́ọ̀nù orí mẹ́rìnlá Mi ò Jean 14. ẹsẹ̀ kẹtàdínlógún. Yéèdọ̀ afọ 17. Ẹgbẹ́ mi tí ìwé Jọ́ọ̀nù Yéèdọ̀ Jean. orí mẹ́rìnlá ẹsẹ̀ kẹtàdínlógún. Yéèdọ̀ Jean 14 verset 7. Àní ẹ̀mí òtítọ́ ni. Àní ẹ̀mí òtítọ́ ni Ẹni tí aráyé kò lè gbà. ẹni tí ọlọ́gbọ̀n lè gbà Nítorí kò rí i. nítorí kò rí mi. Bẹ́ẹ̀ ni kò sì mọ̀. Bẹ́ẹ̀ ni kò mọ̀ ọ́, Fún ẹ̀yin mọ̀. ṣùgbọ́n ó mọ̀ ọ́ Nítorí tí ó ń bá yín gbé. torí pa ẹni gbé Yóò sì wà nínú yín. ó sì nínú yín. Èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní bàbá. Èmi yóò fún ilé gẹ́gẹ́ bí ẹni tí ò ní bàbá. Èmi yóò tọ̀ yín wá. Èmi yóò tọ̀ yín wá. Nígbà díẹ̀ sí i. Aleluya o. Hallelujah. Aleluya o. Hallelujah. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bá ń tọ̀ ọ́ wá, Ìrọ̀pọ̀ èdè gbígbọ̀ máa ń tó wá dèrè. kí ló máa ń rí ṣe sí i? Ètè àná ọmọ ìwà dégò. Àwọn ìgbésẹ̀ wo ló máa ń gbé? Ọ̀pọ̀dìdè tí àná ṣe. Ọgbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Adéyẹwò tọ̀ òkú náà Ó tó. máa ń sọ ọ́ ní ìwàásù ní gbogbo ìgbà. Nnọdọ tó o máa wọ́n ṣe bètò wẹ̀lẹ́ kó. Lẹ́gbẹ̀rún kò ṣe ọ̀rẹ́ yẹn. Yéèrè ọ̀làzá ẹ̀ máa ti hó tán ṣe. Kò ṣe ọ̀rẹ́ yẹn. Ẹ̀ máa ti hó tán dé. Ó ní olùgbàlà ní ọ̀rẹ́. Lédè ìwúrẹ́gàtọ́ Nígbà tí ó di ọjọ́ ìṣòro, wèé nínú ìjẹ́ tó kíláà wẹ̀ ló. olùgbàlà wá gbà á. Yéèrè ọmọ ìwúrẹ́gàtọ́ wá wẹ̀. Bíbélì sọ pé Bíbélì dẹ̀ ọ̀nà mi a yọ. fi aṣọ òkú, Yéèrè ẹsẹ̀ àbọ̀ òkútọ̀. a fi de tó ń ṣe ẹni lágbàrò. Yéèrè iye tó bílà lásà sínú náà. A fi di ọwọ́ rẹ̀. Bílà lọ ẹ̀tàn. A fi di ẹsẹ̀ rẹ̀. Bílà pọ̀ ẹ̀tàn. Dìde lórí ẹsẹ̀ máa ṣe báyìí. Yéèrè ọtí tó yàpọ̀ tó Dìde lórí ẹsẹ̀ máa ṣe báyìí. tòlé báyìí. Dìde lórí ẹsẹ̀ máa ṣe báyìí. Yéèrè tòlé báyìí. Ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ ẹ̀mí ni. Yéèrè ọwọ́ lè dẹ̀mí tẹ̀ wọ́n fi gbọ̀ pọ̀ ẹ̀. Ọ̀pọ̀ láti dè. Yéèrè pátá kékeré yóò pọ̀. Pẹ̀lú aṣọ òkú. Àbọ̀ òkútọ̀ pọ̀. Pẹ̀lú aṣọ ìnira. Yéèrè àbọ̀ àwùbẹ́tọ̀. Wọ́n ní òkú kì í lẹ́nu sọ̀rọ̀. Yéèrè òkú mìíràn mọ̀ nùmọ̀dọ̀. Wọ́n ní agbẹnulẹ́nu kì í lẹ́nu ọjọ́. Yéèrè ye pùtí àròdọ́nu náà mẹ́mìíràn mọ̀ nùmọ̀. Wàá lọ pẹ̀lú ọ̀bá yìí. Anáwó dẹ̀. Wọ́n pariwo orúkọ Jésù tó. Táwọn ẹ̀kọ́ Jésù tán.
gbogbo ìṣẹ̀dá mi. Yẹ́rọ lẹ́yìn òsẹ́tì. Ohunkóhun tó ti yẹ odi nínú ìṣẹ̀dá mi. Ǹdẹ́ pẹ́pẹ́ de kò wújẹ tó kúnà tó ìṣẹ̀dá mi bẹ̀rẹ̀ olúwa ní ẹ̀ṣẹ́lẹ̀. Ẹ̀yìn òsẹ́tì èsègbè kúnà tó. Gbogbo tó ti yẹ odi nínú rẹ̀. Ǹdẹ́ kò wújẹ tó kúnà tó yẹ mẹ́. Gbogbo tí ó ti lọ lòlòdì sí. Ǹdẹ́ kò zan wé èjà gọ̀dọ̀. Ọlọ́run ẹ̀ṣẹ́lẹ̀ rẹ̀. Òjà yé ẹgbẹ́ olúwa ìsègbè kúnà. ọlọ́ọ̀dẹ̀ sí gba iye. Ẹyá mi yí gbẹ̀. Ọlọ́ọ̀gba iye. Ìgbẹ̀. Ọlọ́ọ̀gba iye. Ìgbẹ̀. Ọlọ́ọ̀sọ́dí àdúrà. Sọ́dí àdúrà sọ́dí àdúrà sọ́dí àdúrà. Máa kà á ohun tó ti di òkú nínú ìgbéyàwó rẹ̀. Ohun tó ti di òkú nínú ayé rẹ̀. Nínú àgọ́ ara rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́ náà, òkè ìṣòro ọjọ́ pípẹ́ náà, òkè ìṣòro ọjọ́ pípẹ́ náà, òkè ìṣòro ọjọ́ pípẹ́ náà, ọlọ́run ọ̀ṣọ́ náà rẹ̀, ọlọ́ọ̀dọ́gbére, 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 nínú ayé mi, ọlọ́ọ̀dọ́gbére, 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 gbogbo tó ti di òkú, gbogbo tó ti di òkú, nínú ọ̀rọ̀ ẹ̀sìn mi, ọlọ́ọ̀gbọ́n olúwa, ọlọ́ọ̀gbàlè, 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 agbára ọlọ́run rí báyìí ọwọ́ ọlọ́run ṣiṣẹ́ agbára ilé ọmọ tó ti kú lọ ilé ọmọ tó ti kú iṣẹ́ ọkọ̀ rẹ̀ nípa tí kò ṣiṣẹ́ lọ́wọ́ agbára olúwa ń kọjá lọ báyìí agbára olúwa ń kọjá lọ báyìí ìlú tó ti kọṣẹ́ ìṣẹ̀dá tó ti kọṣẹ́ ọpọlọ ọmọ tó ti kọṣẹ́ wọ́n olùgbàgbọ́dọ̀ ọ̀dúnbà rẹ̀ olùgbàgbọ́dọ̀ ọ̀dúnbà rẹ̀ olùgbàgbọ́dọ̀ ọ̀dúnbà rẹ̀ olùgbàgbọ́dọ̀ ọ̀dúnbà rẹ̀ náà gbàdúrà náà gbàdúrà náà gbàdúrà náà gbàdúrà náà gbàdúrà náà gbàdúrà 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 lórúkọ Jésù gbàdúrà lórúkọ Jésù Jésù olúwa wa sọ fún mi tó wà lọ́gbọ̀rọ̀ bí ọba jẹ́ ọlọ́dúnrà. Nílò ọba yín dẹ̀rọ. Abá ìwọ náà ọdún tuntun. Ẹ̀rọ olùkọ́ tó bí ọkọ̀ yẹ̀rọ mi. Abá ìwọ náà ọdún tuntun. Ẹ̀rọ olùkọ́ tó bí ọkọ̀ yẹ̀rọ. Abá ìwọ náà ọdún tuntun. Ẹ̀rọ bí ọkọ̀ yẹ̀rọ mi. Ẹnìkan kó pariwo. Mẹ́rọ kọ́ ní tábà. Ẹnìkan kó pariwo. Mẹ́rọ kọ́ ní tábà. Hallelujah. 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 Ẹnìkan wà láàrin wa. Mẹ́rọ kọ́ tó ṣẹ̀ṣẹ̀ mi tọ̀. Èyí tí ó nílò láti fa iyọ̀ fún Jésù. Èédọ́rùn tó náà tó ṣe pẹ̀sẹ̀ tó náà Jésù. Nítorí pé àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí ẹgbẹ́ ìjìnlẹ̀. Wọ́n kéde pé Ọlọ́run ni. Èyí ò máa wù ẹ̀. Wọ́n mú Ọlọ́run ni. Èyí ò máa wù. Wọ́n tóbi pé wọ́n kéde pé. Ẹ̀jẹ̀ ìdójú ẹ̀. Ìjẹ́ ọmọ Ọlọ́run bí. Ayé ò máa wùyà. Lọ́sọ̀rọ̀. Lásà. Ó jẹ́ ọ̀rọ̀ Jésù ni. Ní òwò tán Jésù tán. Gbọ́ ni. Mi máa ṣe wẹ̀. Nítorí pé ọmọ Jésù. Kéde ọyọ Jésù. Màrí pẹ̀lú mẹ́ta. Yóò máa rí pé má ta pọ́n. Ó sọ pé. Kéde ọ̀dọ̀. Olúwa. Òkúrú náà. Bí ọba wà nílé mi. Ọ̀rẹ́ rẹ kì yóò kú. Sọ́tò máa kú. Ọ̀rẹ́ rẹ kì yóò kú. Sọ́tò máa kú. Ìjẹ́ ọ lè sọ fún ọ. Yègàndọ̀ náà rẹ̀. Gbogbo bá jẹ́ pé ní olú Jésù ni. Nílò ọdún Jésù wẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn kì yóò ṣẹlẹ̀ fún ọ. Ìlú ti jẹ́ màá jẹ́ ègò. Àkókò mi lè wé. Yẹ́rọ kan mẹ́lí. Yóò bá fọ ilé ẹ̀ fún Jésù. Ṣé pẹ̀tẹ́ náà Jésù? Ó lè bá ẹyọ ọmọ ẹgbẹ́ tuntun. Ṣùgbọ́n bí ọba fọ ilé ẹ̀ fún Jésù. ṣé pẹ̀tẹ́ náà Jésù? Á di ohun ìtàn. Ẹ̀rọ oúnjẹ ló Bí òun sọ fún ọ, bí òun sọ fún ọ yìí náà, ó ní ẹnikẹ́ni tó bá wà ní Kristi. Mẹ́rin gbogbo èyí tí kò Jésù Ó ẹ̀. ti di ẹ̀dá tuntun. Yẹ́rọ oúnjẹ ló ti táyé. Ó ní ọ̀rọ̀ tíjọ́ ti kọjá. Nùwọ́rọ̀ wa Ó yìí. ní ọ̀rọ̀ tó ti bẹ̀rẹ̀. Yẹ́rọ níyàwó kò bẹ́ẹ̀. Kì í ṣe káwá ibi ìṣẹ́jú nìkan. Ẹ̀mẹ́rẹ̀ mi wá sọ́jú bọ̀ fẹ́. Ọjọ́ ìjọ ọ̀rẹ́ Jésù. Ẹgbẹ́ náà yí jẹ́ àjẹsù fún ọ. Bí ọba ń jẹ Ní àtọ̀ ń dùn. Jésù gbọdọ̀ máa jẹ. Jésù dọ́nà dùn ẹ̀wẹ̀. Bí ọba ń wẹ̀ Ní àtọ̀ òwúlẹ̀. Jésù gbọdọ̀ máa bá ọ wẹ̀. Jésù dọ́nà wulẹ̀. Ibi gbogbo tí ọba ń lọ Ilé gbogbo èrè ayé. Jésù gbọdọ̀ jẹ́ ọ̀rẹ́ rẹ. Jésù dọ́nà yín wọ́n tọ́ Àkókò ní léèrè. Fi ayé ẹ̀ fún Jésù. Fi ayé ẹ̀ fún Jésù. Fi ayé ẹ̀ fún Jésù. Bí ọba fi ayé ẹ̀ fún Jésù. Apá ìwọ ní ọdún tuntun. Apá ìwọ ní ọdún tuntun. Apá ìwọ ní ọdún tuntun. Jésù Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ nínú àṣálẹ́. Nítorí pé ọgbọ́n.
Bátílẹ́mì gbọ́. Bàtìrẹ́mì sè. Pé Jésù kọjá lọ. Jésù tó rí wáyìí. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Tẹ́ẹ̀tọ̀. Ọmọ Jésù. Eyín Jésù. Ó kígbe pé. Ìgbà tó kígbe pé. Ìgbà tó kígbe pé. Jésù dá lọ. Jésù ìgbè Mo rẹ̀. gbàgbé ọ̀fẹ́ nìkan lónìí. Ìgbè náà mẹ́rin kú. Nítorí pé ọgbà Jésù ní ayé rẹ̀. Torí àyè Jésù Nígbà tí ìyá náà pariwo ní ọ̀ṣẹ́lẹ̀. Ẹnu ànáwó dáwọ̀ jáde. Olódùmarè yóò gbọ́ àdúrà rẹ̀. Ìṣòwò náà ṣe gbé. Olódùmarè yóò gbọ́ àdúrà rẹ̀. Jésù náà ṣe gbé. Jésù Olúwa wa. Ẹjọ́ ká parí aṣọ iwájú. Yẹ́rọ mi ní wà nìkan. Àfẹ́nu sáré gbàdúrà mélòó kan. Yẹ́rọ mi náà dáwọ̀ mi Tó náà. tóbi pé ní àwọn bàbá wa gba iṣẹ́ ìránṣẹ́. Wẹ̀wẹ̀ tó wà ó. Ẹ jẹ́ ká wá síwájú, ẹ jẹ́ ká wá síwájú. Yẹ́rọ mi wà nìkan. A ti débi àdúrà. Yẹ́rọ mi yóò wá fi dẹ̀ tán. Lẹ́yìn àdúrà lọ́kàn. Yẹ́rọ rò dẹ́gbọ́dọ̀ dẹ́. Lẹ́yìn àdúrà lọ́kàn. Yẹ́rọ dẹ́gbọ́dọ̀ dẹ́ ẹnu mọ̀. Lẹ́yìn àdúrà lọ́kàn. Yẹ́rọ dẹ́gbọ́dọ̀ dẹ́ ẹnu mọ̀. Ilé ńlá wà ní mi lọ. Ilé ńlá wà ní mi lọ. Iná ńlá. Ilé ńlá wà ní mi lọ. Iná ńlá. Wọnú mi lọ. Iná ńlá. Ilé ńlá wà ní mi lọ. Iná ńlá. Wà ní mi lọ. Iná ńlá. Ilé ńlá wà ní mi lọ. Iná ńlá. Wọnú mi lọ. Iná ńlá. Ilé ńlá wà ní mi lọ. Iná ńlá. Wà ní mi lọ. Iná ńlá. Ilé ńlá wà ní mi lọ. Iná ńlá. Wà ní mi lọ. Iná ńlá. Ilé ńlá wà ní mi lọ. Iná ńlá. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká kúrò láàrin bá ẹ jẹ́ ká wà síwájú. Bẹ́ẹ̀ ṣe ń parọ́ ìsọjí gan kò dọ́gba. David báwo mọ ṣùgbọ́n. Ẹ ń parọ́ bí ẹni tí òjò lọ fún kó tó wá lọ. Yẹ́rọ mi ló bẹ́ẹ̀ di dọ̀kẹ́ Sọfẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. Yẹ́rọ ọdún mi àpapọ̀. Bọ́lá bí ọ̀la jẹ́ láfíà kó tó wá lọ. Ẹ̀sọ̀ ọdún lápò gan. Ó pé ohun tó ń ṣòro kò gbójú lọ. Lúdí àrùn ayé rẹ̀ máa tẹ̀yàn kan. Ẹ káwọ́ méjèèjì sókè. Ibi àlọ́dọ̀ àgà. Ẹ jẹ́ ká pariwo orúkọ Jésù. Ìdáwọ́ Jésù sì ń gbọ́. Wọ́n pariwo orúkọ Jésù ní àṣálẹ́. Ẹ̀kọ́ Jésù òwòjà yìí. Wọ́n sọ pé bàbá. Andé ọ̀tọ́ ti. Mo ti dé wájú owó. Wánu kan tó yẹ. Mo ti dé wájú owó. Wánu kan tó yẹ. Mo ti dé wájú owó. Wánu kan tó yẹ. Ohun tí kò ní jẹ́ kí n rí ní àṣálẹ́ rẹ̀. Ẹ̀kọ́ màá mú òwòjà yìí. Olúwa ẹ̀sìn ló pín wa níyà. Ìmí ọ̀bọ̀ mọ́. Ẹ̀sìn ló pín wa níyà. Ọyọ sọ bí àdúrà. Ọyọ sọ bí àdúrà. Gbàdúrà ní àṣálẹ́ rẹ̀. Bàbá mo ti dé wájú ní àṣálẹ́ yìí wa. Ohun tó tí kò ní jẹ́ kí n rí ní àṣálẹ́ yìí. Ẹjọ̀ ìwé ẹ̀sìn ló pín wa níyà. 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 Ní àṣálẹ́ rẹ̀ ẹ̀sìn ló pín wa níyà. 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 Jésù Olúwa wa. Wà á pe ilé ẹ̀mí ọmọ náà ilé ìjọ ní àṣálẹ́. Àná yíwá mi yẹn gbogbo àwọn ètò. Wọ́n sí àkókò ìgbòho ṣeré. Yẹ́rọ máa ṣe kàn wọ́n tó tàìmù. Àkókò ìtúsí náà lè wọ́. Yẹ́rọ kàn wọ́n tó. Wọ́n bá ti ṣeré. Máa tó tàìmù. Wọ́n pe ilé ẹ̀mí náà lè jẹ. Ayé mi yóò kú. Wọ́n ló máa sọ pé yá ìwọ yóò mẹ́. Àndé òbí ọ̀pẹ̀ sàn ṣe. Ohun tí ayé gbé pamọ́ mi lára. Bẹ́ẹ̀ ìwọ̀n ṣe tó Ó ń yẹ bá mi dúró. ìdó mi Ní dé. ìkòríta ìṣeré. Tó alikán tó Ní ìkòríta ìwọ́ríwó. alikán Ọlọ́pàá ilé jáde. Bóyá yìí tó Ọlọ́pàá ilé jáde. Ọlọ́pàá ilé jáde. Ọlọ́pàá ilé jáde. iná iná Ẹnìkan ló rẹ̀ bí náà. mímọ́ Ọyẹ ní àṣálẹ́ rẹ̀ gbogbo ọ̀rọ̀ gbogbo irinṣẹ́ tí a tọ́jú sínú ọ̀gbọ́n ara rẹ̀ èyí tí mo ń gbé ìpinnu tó ń dá mi dúró iná ṣí níbi rẹ̀ iná ṣí níbi rẹ̀ iná lẹ́dànà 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 iná pé
gbogbo tí a tọ́jú sínú ọ̀dọ́ ara rẹ̀ wọ́n yá ilé jẹ́wọ́ ní ọ̀ṣọ́lẹ̀ èyí gbogbo tó ń dárídé ní ìkòríta yọ wọ́n yá ìgbà ìlẹ́gbẹ̀rẹ̀ ọlọ́pàá ọlọ́gbẹ̀rẹ̀ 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 Jésù Olúwa wa jọ̀wọ́ parí orúkọ Jésù tó bí ọba fẹ́ kó bá ẹ̀rọ ọlọ́gbọ̀n jù. Ojú ìgbà tí a fi ìyá ìlú ìlọ́nu. Yédọ̀ àbọ̀sátẹ̀dé ètò tó ká dòmìnir bolẹ̀. Kì í ṣe ojú ìgbà tí a ń fojú. Ẹ máa yẹ àbọ̀sátẹ̀dé èlò mọ́. Wọ́n gbé pọ́nlé sára ẹ̀lò náà ni. Yẹ́nú ṣe kó dòmìnir bolẹ̀ sí gbẹ̀mí. Wọ́n ní bí àkókò ìṣòro tó bá fẹ́ tọ̀ ní ọwọ́. Yẹ́nú dọ̀ nínú àsìkò tàdàgbé tán ẹ wá. Kọ́ máa ṣiṣẹ́. Nínú tìǹú wà. Ẹnu mi ìbílẹ̀ ní títí ẹ̀. Eré bo homegbe yẹn tán. Ẹnu mi ìjà ní títí ẹ̀. Eré bo àbò ẹ̀. Ẹnu mi ìrọ̀ ní títí ẹ̀. Eré bo làálò. Ọ̀pọ̀lọpọ̀ omi atọ́jú sínú àgbàrá rẹ̀. Ọ̀rọ̀ tuntun wẹ̀ ìtọ́jú tó àká. Ká ọwọ́ ẹ̀ méjìdì sókè. Ibi àlọ́ mi tọrọ lẹ́kọ̀ọ́ Wọ́n gà. parí orúkọ Jésù tó. Táwọn nǹkan jẹ́ sí. Ilé ìlú mímọ́ náà mẹ́ta. Àmì èkó tó wà. Wọ́n sọ pé gbogbo iṣẹ́ ayé lọ́rọ̀ mẹ́. Àdó àzọ́ àyìnbó. Ọjọ́ tí èmi dúró ṣe. Tí a lọ tẹ̀dọ́. Ọjọ́ ìgbà ilé jáde. Yá mi ibi ìṣọ́. Iṣẹ́ ọ̀nà ọ̀gbà. Àzọ́ mi Lọ́rọ̀ mẹ́. Ọjọ́ jáde. Ẹyà Jáde. Ọjọ́ sọ́ọ́lẹ̀ ìdílé. Sọ́ọ́lẹ̀ ìdílé ló ń bọ̀ Jésù. Sọ́ọ́lẹ̀ ìdílé ló ń bọ̀ Jésù. iná mi sọ. Gbogbo oníṣẹ́ àwọn àgbà, gbogbo oníṣẹ́ àwọn àgbà, ọyọ ìta ìmọ̀jáde, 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 ọyọ ìta ìmọ̀jáde. Gbọ́dọ̀ Jésù Olúwa wa. Tọ̀wọ́ múlẹ̀ gbàdúrà náà sọ̀rọ̀. Tọ̀wọ́ múlẹ̀ gbàdúrà náà sọ̀rọ̀. Jésù sọ fún mi kan. Ó ní àwọn ni yóò máa bá ọ lọ. Ó ní àwọn ni yóò máa bá ọ lọ. Ó ní ní orúkọ mi. Lẹ́ẹ̀ máa ní àwọn ẹ̀mí ọ̀pọ̀ bá dé. Ọ̀pọ̀ bá ní àmì. Òkè tó tún lóhùn tù. Wọ́n ní àmì. Yèdóhùn tù. Nígbà tí oṣù tó lè ru. Àti wá gbé ilé ọ lára. Ìjẹ́ nìkan fẹ́ràn ara rẹ̀. Ọgbẹ́dọ̀ gbàdúrà ní àṣálẹ̀ rẹ̀. Kí nǹkan kó jábọ́ kó lára rẹ̀. Èyí tó ń ṣe igbá ayé. Èyí tó ń ṣe igbá ayé. Ọgbẹ́dọ̀ jábọ́ ní ara rẹ̀. Ìgbà tó fi ń gbọ́ ògo rẹ̀. Ìgbà tó fi ń gbọ́ ògo ní ọwọ́ rẹ̀. Ìgbà ògùn ní lọ́wọ́lọ́wọ́. Àwọn àgbà tọ́jú nǹkan sí ọ lára. Ọgbẹ́dọ̀ múra. Bí nǹkan yẹn kó jáde ní àṣálẹ̀. Ọgbẹ́dọ̀ múra. Bí nǹkan yẹn kó jáde ní àṣálẹ̀. Tọ̀wọ́ mú ọwọ́ ẹnìkan. Mú ọwọ́ ẹnìkan. Tọ̀wọ́ rẹ̀ ní ọwọ́. Rẹ̀ lọ́wọ́. Wọ́n lọ pọ̀. Wọ́n lọ pọ̀ lọ. Gbogbo iṣẹ́ àgbàlẹ́rà rẹ̀. Gbogbo iṣẹ́ àgbàlẹ́rà rẹ̀. Ọlọ́ kó tẹ̀ lọ́sẹ̀rẹ̀. Ọlọ́ jábọ́. Ọlọ́ jábọ́. Ọlọ́ jábọ́. Ọlọ́ sọ́ọ́sì ẹ̀dúrà. Sọ́ọ́sì ẹ̀dúrà lórúkọ Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ àwọn àgbàlẹ́rà rẹ̀. Gbogbo iṣẹ́ tó tọ́jú sí àjọ rẹ̀. Ọlọ́ kó tẹ̀ lọ́sẹ̀rẹ̀. Ọlọ́ kó tẹ̀ lọ́sẹ̀rẹ̀. Ọlọ́ kó tẹ̀ lọ́sẹ̀rẹ̀. Ọlọ́ kó tẹ̀ lọ́sẹ̀rẹ̀. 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 Ìjákulẹ̀. Ìjákulẹ̀. Gbèsè. Àríwọ̀. Ọlọ́sẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀. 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 Aha. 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 Ilé. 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 Aha. Máa pè é. Máa pè é. Máa pè é.
Jésù Olúwa wa. Mo tún wá dúró ní ó gbọ́dọ̀ dára fún mi. Mo tún wá dúró ní onígbàgbọ́ ṣe. Mo tún wá dúró ní ó gbọ́dọ̀ dára fún mi màmá. Èmi gbọ́dọ̀ ṣe é. Ọgbọ́n ọdún fún mi. Alẹ́ tí a wẹ̀ wẹ̀. Mo tún wá dúró ní ó gbọ́dọ̀ dára fún mi. Mo tún wá dúró ní onígbàgbọ́ ṣe. Mo tún wá dúró ní ó gbọ́dọ̀ dára fún mi. Bàbá mo tún wá dúró ní onígbàgbọ́ ṣe. Ọgbọ́n rẹ̀ kọ́ máa rẹ́ fún ọba àwọn náà. Alẹ́ àwẹ̀ wẹ̀. Mo tún wá sáyé ó gbọ́dọ̀ dára fún mi. Mo tún wá sáyé onígbàgbọ́ sóríire. Mo ti wá sáyé ó gbọ́dọ̀ dára fún mi. Mo tún wá sáyé onígbàgbọ́ sóríire. Mo tún wá sáyé ó gbọ́dọ̀ dára fún mi. Mo tún wá sáyé onígbàgbọ́ sóríire. Mo ti wá sáyé onígbàgbọ́ sóríire. Mo ti wá sáyé gbàgbọ́ dára fún mi. Mo ti wá sáyé onígbàgbọ́ sóríire. Mo ti wá sáyé Ó gbàgbọ́ dára fún mi. Mo ti wá sáyé onígbàgbọ́ sóríire. Lórúkọ Jésù wá ṣe rere. Wọ́n parí orúkọ Jésù tó. Táwọn ẹ̀kọ́ Jésù tó. Gbogbo apẹ̀rẹ̀ àwọn àgbàlára mẹ́. Ẹjọ́ ohun tó máa sí mi àwọn látọ̀tọ̀ kò. Èyí tó ń ṣẹlẹ̀. Lúdé lè tọ̀. Ẹnu náà ń ṣòwò kò rí owó kò ní kan owó. Yẹ́nà mẹ́rẹ́ bọ̀lá àjọ ìwọ́n àjẹsọ̀. Yẹ́nà àgá àpọ̀. Ẹ̀yẹ síwájú. Wánu kan lẹ́kọ̀ọ́ mi. Ẹgbẹ́ tí ọ̀rọ̀ ayé ń bọ̀ dùn. Mi wánu kan. Ọ̀rọ̀ ayé bá tó lórí ọkọ̀ ọlọ́ra. Pẹ̀sẹ̀ bàtẹ́ mi tọ́ ẹ̀fẹ́ náà dé. Ọkọ̀ ọlọ́ra. Ẹ̀fẹ́ náà tà. Ọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀rún. Lásà. Ó ká àwọn àǹtí ẹ̀ lára. Yẹ́nà pẹ̀sẹ̀ tó fẹ́ náà àǹtí tó. Lórí olúwa. Ẹ̀dọ̀ Jésù. Ilé ẹ̀fọ́ wà nílé mi. Ní àtọ̀wé gbọ́. Ọ̀rẹ́ rẹ̀ kì yóò kú. Àwọn tó máa kú. Ọ̀rẹ́ rẹ̀ kì yóò kú. Àwọn tó máa kú náà. Ọ̀rẹ́ nínú olúwa ìfẹ́ nínú. Yẹ́nà àwọn tó tẹ̀ pẹ̀ Bí ọ̀rọ̀ bá lè gbàdúrà. nínú màkà ó rẹ̀. Ọ̀pá ìwọ ní ọdún tuntun. Ẹ̀dọ̀ bí àwọn èèyàn mẹ́. Ṣé gbọ́dọ̀ pọ̀ká ọba mi? Ọ̀gbọ́dọ̀ bá mi wọ ní ọdún tuntun. Lórúkọ Jésù. Orí burúkú kò gbọ́dọ̀ bá mi wọ ní ọdún tuntun. Àṣẹdàbò kò gbọ́dọ̀ bá mi wọ ní ọdún tuntun. Àìwọ́ ìkọ́jọ kò gbọ́dọ̀ bá mi wọ ní ọdún tuntun. Ìwúrẹ́ tó ń gbé kò gbọ́dọ̀ bá mi wọ ní ọdún tuntun. Àìsàn kò gbọ́dọ̀ bá mi wọ ní ọdún tuntun. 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 Jésù Olúwa wa. Amen. Mo retí ìyá kan. Nfúnfún náwó Bọ́dọ̀ tajà gbèsè mi. ní sàndé àhọ́rọ̀. Bọ́dọ̀ tajà gbèsè mi. Nínú ẹ̀ sàndé pépé Kò sí bó ṣe lè ṣe. Kò sí ìdè gàmbá ikọ̀. Gbèsè mi. Àhọ́. Hallelujah. Hallelujah. Àti àwọn ẹ̀mí òkùnkùn tó máa ń tẹ church. Wọ́n máa ń tẹ church. Nínú ìgbọ́ yín kan sí ìgbẹ́sí rẹ̀ ló bá yí chọ́ọ̀chì. Wọ́n máa ń tẹ church. Nínú ìgbọ́ chọ́ọ̀chì. Hallelujah. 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 Ṣé mo kẹ̀ fún ilé àdúrà ni? Yẹ́dọ̀ ẹ̀mí náà dẹ̀wẹ̀. Ìgbà tó di alẹ́ tó sùn. Yẹ́dọ̀ sàmẹ́bẹ̀ẹ́ dámọ̀rọ̀. Ó kàn rí mi wípé ní. Ẹ mọ̀dọ̀. Bẹ́ẹ̀ ló dàbí church. Yẹ́dọ̀ pírátà ẹ̀dí chọ́ọ̀chì. Apẹ̀rẹ̀ ni wọ́n fi ń gba ọrẹ. Yẹ́dọ̀ afásùwẹ̀ dọ́nà yìí ìlú nínú. Lọ́wọ́ jáde. Ẹ ẹ ṣe pẹ́tọ́. Nípa fẹ́rẹ́. Yèwà ṣe bòṣe tó ha Ṣùgbọ́n sọ́mẹ̀. ìgbà tí a ṣí ilé ojú. Wèrè lè hunukun nẹ̀. Agbègbè àwọn èèyàn tó wà bẹ aṣọ dúdú ni ó yẹ. Yẹ́dọ̀ mi ìpínlẹ̀ rẹ̀ bì ọ́ àbọ̀ wíwẹ̀. Mo gbàdúrà bí ẹ bá lè rí àmì ṣe. Wúwo dẹ ní àgámọ̀ àbíjọ́. Gbogbo ọlọ́ṣọ dúdú ọlọ́ṣọ pupa. Yẹ́dọ̀ mi ẹjọ́ tó àbọ̀ Èyí wíwẹ̀. tó ń pè mí rẹ̀. Ẹ bẹ́ àná. Èyí tó ń pè mí rẹ̀. Bẹ́ àlẹ́ tó. Ìwé mi ìlẹ̀ palà wọn mọ́. Ìwé mi ìlẹ̀ palà wọn mọ́.
ìjọ ti ṣe tó. ọba ipò. ilé owó méjì sókè fà. ìyá lọ tó àwọn ẹlẹ́rìí àgà. wọ́n máa pariwo. lẹ́tọ̀ àwọn àgbẹ̀. gbogbo àpèrè àwọn ọ̀gbà lọ́rọ̀ mẹ́. yéjọ́ òwú tún mẹ́wọ́n lẹ́tọ̀ tó. gbogbo ìgbà àwọn ọ̀gbà lọ́rọ̀ mẹ́. ká mẹ́wọ́n lẹ́tọ̀ tó. gbogbo àlẹ́ àwọn ọ̀gbà lọ́rọ̀ mẹ́. ojú àlẹ́ tó tó. ọyẹ ìjọba. ọyẹ ìjọba. ọyẹ ìjọba. ọyẹ pariwo dúró. pariwo dúró. pariwo dúró. Bàbúrà gbogbo iṣẹ́ àwọn ọ̀jẹ̀ lára mẹ́ gbogbo iṣẹ́ tí a tọ́jú nínú ẹ̀yẹ mẹ́ ọyọ́ bá iná gẹ̀dẹ̀ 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 gẹ̀dẹ̀ ẹnìkan gbàdúrà Jésù Olúwa wa sọgbẹ ayé níta. Dọ àyìnbó dọ́kà. Sọgbẹ ayé níta. Àyìnbó dọ́kà. Ayé níta. Àyìnbó dọ́kà. Wọ́n ò jẹ́kẹ́ mi olóò dàgbà. Ẹ̀nàdì kéwà ẹbí náà sùn. Sọ́gbẹ́ mi ò jẹ́kẹ́ mi olóò dàgbà. Ẹ̀nàdì kéwà ọ̀hà ẹbí náà sùn. Ayé lọ gbèrè. Ayé lọ gbèrè. Yẹ́dọ̀ àyìnbó náà sì àti pípa. Wọ́n gbé sí ìdúró. Ìránṣẹ́lẹ̀ pè. Wọ́n ní lọ́gbẹ́jọ́ ọmọ lọ́gbẹ́jọ́. Ìránṣẹ́ mẹ̀lẹ́ sí bí. Ìwọ́n lọ dèbí bí ilé mọ́. Ẹ̀mí bíládò fi ègbè. Ìwọ́n lọ dèbí bí ilé mọ́. Ẹ̀mí bíládò fi ègbè. Ọ̀rọ̀ yíyá yẹn bá a. Amọ̀nù fún mẹ́ná mọ̀. Àìríyàn lọ bá a. Amú alágbó. Òkè ìṣòro bá a. Kílámọ̀wé. Wọ́n gbà náà. Hallelujah. Gbàdúrà tí ẹnì kan náà ṣẹlẹ̀. Kó dẹ́nu mẹ́rin kó Gbogbo ibi tí a jù ọmọ. Mo rí ọ̀rọ̀ jáde báyẹn. Sáwọ́tò. Mo rí ọ̀rọ̀ jáde báyẹn. Sáwọ́tò. Gbogbo nǹkan nípa ibi tí a jù ọmọ. Ọlá àṣẹ ọ̀rọ̀ tó tú ọ sílẹ̀. Àṣẹ ọ̀rọ̀ tó tú ọ sílẹ̀. Àṣẹ ọ̀rọ̀ tó tú ọ sílẹ̀. Wọ́n pariwo. Pariwo orúkọ Jésù tó. Wọ́n pe ilé ìdúró. Wọ́n sọ gbẹ́lẹ́ kọjá lọ. Kọjá lọ. Nínú yàrá ìlú ọgbà. Ibi tí ẹgbẹ́ ìṣẹ̀dá mi wọlé sí. Ó yá ilé ìlú tó lọ sílẹ̀. Ilé ìlú jà fún mi. Ó yá pariwo àdúrà. Pariwo àdúrà lórúkọ Jésù. Pariwo àdúrà lórúkọ Jésù. Pariwo àdúrà lórúkọ Jésù. Pariwo àdúrà lórúkọ Jésù. Ilé orí pẹpẹ, ilé ọjọ́nira, ilé
olódùmarè iná olódùmarè ọyọ kọjá lọ ọyọ tóbi sílẹ̀ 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 lórúkọ Jésù tóbi sílẹ̀ tóbi sílẹ̀ iná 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 ìmúlò iná ìmúlò iná ìmúlò iná ìmúlò iná olúwa iná olúwa iná gbọ́dọ̀ nìkọjá ọjọ́ ìlú ayé nìkọjá ọjọ́ ìlú ayé nìkọjá ọjọ́ ìlú ayé nìkọjá ọjọ́ ìlú ayé nìkọjá ọjọ́ iná kọjá lọ iná kọjá lọ iná orí tẹtẹ ọjọ́ jòrò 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 Jésù Olúwa wa. Amen. Ẹ̀mí Olúwa ti sọ fún mi kan. Yẹ́dọ̀ gbogbo àmọ́ tó ọmọdé wa mẹ́rin kó. Ẹranko ni wọ́n rí wá sí ilé ọmọ òtòjó rẹ̀. Yẹ́dọ̀ ọ̀kanlì ìwé ẹ̀zẹ́sẹ́ tó pété sàgàn. Ní ó kú kó èkó. Bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ kì í kó. Ṣùgbọ́n ọ̀nà. Ṣìgbà àmàyàn ẹ̀. Mo gbàdúrà lónìí. N kò dẹ̀ ẹ́. Prógámù kó tó parí. Prógámù yẹn náà. Àṣírí ọkọ̀ tún yẹ lọ́wọ́. Àṣírí ẹ̀sẹ̀ náà tún. Prógámù kó tó parí. Bá a sọ díẹ̀ náà fún. Prógámù kó tó parí. Bá a bàbá náà fún. Ọlá àṣírí ọkọ̀ tún yẹ lọ́wọ́. Mo ti fẹ́ fi pé ilẹ̀ báyìí. Ọjà tún fi. Sáré gbàdúrà yìí. Ọjà he. Sáré gbàdúrà yìí. Ọjà he. Wà á pariwo orúkọ Jésù tẹ̀. Wà á sọ pé gbogbo ènìyàn. À ń dọ̀ mẹ́lẹ́kọ̀ọ́. Gbogbo ẹnikẹ́ni. Mẹ́lẹ́pẹ́pẹ́. Tó ń gbé àwọn ẹranko lọ. Inú sí ẹ̀rọ bá sí àwọn kan yín ní àgbàsá tó. Tó fi ń bá mi jà. Lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀rí. Tó fi ń gbọ́ ògo mi. Ìgòjè. Ilé ìmúlẹ̀. Ọyọ́ nǹkan yìí lọ. Ọyọ́ jẹ́lẹ̀ rẹ̀. Ọyọ́ fẹ́ bí ọ̀dúnrẹ́. Lọ́jọ́ ìdílé lórúkọ Jésù. Gbogbo àwọn àgbàlá. Gbogbo ẹnikẹ́ni tó ń pọ̀ lọ́rẹ́fẹ́. Tó fi ń bọ̀ ìjàmbá mi. Ọyá lẹ́nu. Iná jẹ́wọ́rọ̀. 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 Jésù Olúwa wa. Pariwo àdúrà orúkọ Jésù tó. Wọ́n pariwo gbogbo orí ayé. Gbogbo orí ayé. Ó ń kó ọ̀rọ̀ mẹ́. Ó ń kó ògbó mẹ́. Ó ń kó ògbó àwọn ọmọ mẹ́. Ọlọ́ ní àṣálẹ̀ rẹ̀. Olúwa bára rẹ̀. Ìgbà tó já àwọn ọlọ́rẹ̀. Ìgbà tó já àwọn ọlọ́rẹ̀. Ìgbà tó já àwọn ọlọ́rẹ̀. Ọjọ́ sọ́ọ́dí àdúrà. Sọ́ọ́dí àdúrà lórúkọ Jésù. Sọ́ọ́dí àdúrà lórúkọ Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù. Mo gbàdúrà gbogbo ọlọ́run rẹ̀. Gbogbo ọlọ́run tó ń rẹ̀ lọ́sọ̀kọ̀ ìgbèsè. Gbogbo ọlọ́run ní èyí tó ń balẹ̀ rẹ̀. Èyí tó ń fi ọ̀nà náà rẹ̀. Ọjọ́ ọlọ́dà. Ọjọ́ kan tẹ̀gbẹ̀sẹ̀. Ọlọ́dà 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 kan Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jáde lára àmì jáde ẹ̀mí òkùnkùn jáde lára. Jáde. Àbí òkùnkùn jáde lára mi. Àbí òkùnkùn jáde lára mi. Jáde. Àbí òkùnkùn jáde lára mi. Àbí òkùnkùn jáde lára mi. Jáde.
ọ̀pọ̀ òkùnkùn jáde lára mi. Jáde ọ̀pọ̀ òkùnkùn jáde lára mi. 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 Jáde ọ̀pọ̀ òkùnkùn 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 jáde lára mi. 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 Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Nígbà mi ń gbèlè ìjọba tí ayé lẹ̀ ṣùgbọ́n máa gbàdúrà ló ti máa fa àwọn olùkọ́ni tó máa yìí. Ọgbẹ́ mi gbàdúrà wọ́n parí orúkọ tó sọ. Olúwa gbogbo ẹrù àwọn àgbà lórí ìmọ̀. Gbogbo ẹrù àwọn àgbà lórí ìmọ̀. Kí ló ń pè lẹ́rù àgbà? Bẹ́ẹ̀ kí n sọ díẹ̀ fún ọ. Ẹrù àgbà. Òun ni ìyá Jábẹ́sì sọ sínú ayé Jábẹ́sì. Wúwa yìí dé Jábẹ́sì sínú ọdún ló pẹ̀sán Jábẹ́sì tán. Olórí burúkú bẹ̀ sí ṣe wọ́n dandan. Yéèdà ọ̀dáyà kanáà ẹ̀jẹ̀ ìbúrò pàjàpàjà. Mo gbàdúrà. Yéèdà owó rẹ̀. Gbogbo ọ̀rọ̀ burúkú tẹ̀ sọ sínú ayé rẹ̀. Yéèdà ọ̀hún yìí kàdé dà ló pẹ̀sán tó mẹ́rẹ̀. Ó bẹ̀rẹ̀ ẹ̀jọ̀ ẹ̀rọ. Ẹgbẹ̀jì sọ yìí. Ilé ní ọ̀rọ̀ náà tó ṣe. Ọ̀rọ̀ là ń pè ní ọ̀rọ̀ àgbà. Yéèdà ọ̀hún ẹ̀nà yọ̀rọ̀ mẹ́wọ́lẹ̀ ẹ̀sìn. Ẹrù tí a kì í fojú rí. Yéèdà àpàdé ìmọ̀ yìí lùkú tó mọ̀. Ẹrù tí a kì í fojú rí. Àpàdé ìmọ̀ yìí lùkú tó mọ̀. Wọ́n pariwo orúkọ Jésù tó. Wọ́n ń kọ́ Jésù tó. Gbé owó ilé ara rẹ lórí. Àti àlọ́dún Wọ́n pariwo. Anátàwá. Gbogbo ẹrù àgbà lórí ẹ̀mẹ́. Àgbà mẹ́wọ́lẹ̀ tó Gbogbo ọ̀rọ̀ òdì tí a ti sọ sórí ẹ̀mẹ́. ọ̀hún yìí kàdé dà ló pẹ̀sán. Tọ́wọ́ tọ̀nù ànàmọ́ mi. Bẹ́ẹ̀ wá lílẹ̀ ìbásí òfin. Ọ̀rọ̀ tọ̀nù ànàmọ́ Jábẹ́sì. Yéèdà ọ̀hún lílẹ̀ ìbásí kíkọ Jábẹ́sì tó. Ó tọ̀nù ànàmọ́ rẹ̀. Yéèdà lílẹ̀. Olórí dáadáa. Ọ̀sẹ̀ olórí náà. Ese lẹ́sùn òtányá. Nígbà tí Jábẹ́sì ń ṣe àwárí ara rẹ̀. Èlénu Jábẹ́sì ètò rẹ̀ mọ̀. Ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ kan hó. Ó wá tú ànàmọ́ yẹn ṣe. Ìwà pé ìbásí òfin. Ìgbàgbọ́ ọ̀fẹ́ nìkan tó lè ṣe àmì. Ìrọ̀rùn rẹ̀ náà mẹ́rin péré kan lámì. Nípa olùgbàlà wa lẹ́lẹ̀. Ẹgbẹ́ fún ọ̀fọ̀ ẹ̀gá tó Àṣẹ ṣàlẹ̀. ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ. Ẹgbẹ́ àti ọ̀hún tó Ọ̀rọ̀ tó ti sọ sínú ayé rẹ̀. Èyí tí ọkọ ti sọ sí ọ̀dọ̀. Èyí tí ẹ̀gbẹ́ ìyá ti sọ. Èyí tí ẹ̀gbẹ́ bàbá ti sọ. Èyí tí ènìyàn lẹ́sẹ̀ ti sọ. Ilé ní àṣẹ ọ̀rọ̀ orí ìjà lọ. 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 Bí ọba gbàgbọ́ pé aleluya. Wọ́n pariwo. Gbogbo ẹrù àgbà lórí ẹ̀mẹ́. Kí lè ṣe? Ayé owó olúwa ọlọ́sí orí rẹ̀. Ọlọ́sí orí rẹ̀. Ọlọ́sí orí rẹ̀. Ọlọ́gbọ́n lọ́dúnrà. Gbọ́n lọ́dúnrà. Gbogbo ẹrù àgbà. Gbogbo ẹrù àwọn àgbà. Gbogbo àfọ̀tẹ́lẹ̀. Gbogbo àfọ̀ṣẹ́. Ọ̀yà tẹ́lẹ̀ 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 ṣẹlẹ̀ rẹ̀ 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 Jésù Olúwa ẹnìkan ló ní àdúrà yìí. Jọ̀wọ́ gbàdúrà rẹ̀. Parí orúkọ tó sọ̀rọ̀. Ọlọ́run ló lọ sínú ilé rẹ̀. Ọlọ́run ló lọ sínú ilé rẹ̀. Gbogbo òwú ọlọ́ǹtàtàkù. Gbogbo òwú ọlọ́ǹtàtàkù. Èyí tí a fi ń kọ́ni pé tí a fi ń kó ìṣòro náà mẹ́. Tí a fi ń yọ ọmọ náà lọ. Olúwa jẹ́ kí ilé rẹ̀ kọjá lọ kó palẹ̀ ọmọ. Jẹ́ kí ilé rẹ̀ kọjá lọ kó palẹ̀ ọmọ. Ọlọ́ sọ di àdúrà. Sọ di àdúrà lórúkọ Jésù. Sọ di àdúrà lórúkọ Jésù. Ọjọ́ báyìí bá gbọ́dọ̀ lọ́kọ̀ọ́. Ẹnìkan ń gbàdúrà rẹ̀. Gbogbo ìlú ọlọ́ọ̀tọ̀ sábẹ̀. Gbogbo ìlú ọlọ́ọ̀tọ̀ sábẹ̀.
Èyí tá a fi ń tó iná ìhà. Iná jó, iná jó, iná jó, iná jó, iná panama, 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 iná go, aha, go, gbogbo iṣẹ́ ìwé náà tẹ̀tẹ̀ kù, gbogbo iṣẹ́ ọ̀tá nínú ọlẹ́ẹ̀mẹ́ ọjà ìlọ́jọ́ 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 Jésù Olúwa wa ayélujára. Yẹ́dọ̀ àìhọ́dọ́kà. Bí èèyàn bá sọ pé òwú ọ̀tẹ́rù òwú. Yẹ́dọ̀ kòtò. Yẹ́dọ̀ àbọ̀kanfún. Bí èèyàn bá sọ pé òwú kò tẹ́rù kò wúwo. Yẹ́dọ̀ ẹ̀dọ̀ àbọ̀kanfún ẹ̀ máa pẹ̀. Òwò ọba tó tẹ́ bí dáná ló kù o. Yẹ́dọ̀ òun ọbàdé náà tó fúnra mi ọ̀nà wẹ̀. Lọ sí pọ́ọ̀kọ́ lọ rí báàlì òwú. Yẹ́dọ̀ ní ìfọ́ mẹ́bọ̀ ìfọ́ ìbá sí ìbálẹ̀ tán. Ìdí ìlú ń gbé o. Màṣíìnì tó wà dáhùn pé ní kiri. Yẹ́dọ̀ kiri ọ̀rọ̀ sí. Èyí ò lè gbé o. Bẹ́ẹ̀tọ́ màá So òwú wúwo. Yẹ́dọ̀ kò tó inú pẹ̀. Ayé burú. Yẹ́dọ̀ ayọ̀ nyọ́lá. Ayé líkà. Yẹ́dọ̀ àìhọ́dọ́kà. Ayé burú. Ayọ̀ nyọ́lá. Ayé líkà. Àìhọ́dọ́kà. Ayé burú. Ayọ̀ nyọ́lá. Gbàdúrà. Wúro dẹ́. Gbogbo iṣẹ́ ayé lọ́rọ̀ rẹ̀. Yẹ́dọ̀ àzọ́ ayọ̀ tọ́tọ̀ wíwo rẹ̀. Àti ẹ̀ bí ọba lè rí àmúṣe tí wọ́n kí ọ̀gá mi. Bí ọba lè rí àmúṣe. Àgámọ̀ mi dá. Lórí ilé jẹ́ ọ̀gá náà. Gbogbo iṣẹ́ ayé lọ́rọ̀ rẹ̀. Àzọ́ ayọ̀ tọ́tọ̀ Bí ọba lè rí àmúṣe. Àgámọ̀ mi dá. Ilé jẹ́ ọ̀gá náà. Ilé jẹ́ ọ̀gá náà. Ilé léwo. Ilé léwo. Ènìyàn nìyẹn. Òun ọlọ́dàdàgọ̀. Yẹ́dọ̀ ààrẹ yẹ́. Òun láti dé èèyàn bẹ́ẹ̀ yẹn. Wúwo ẹ̀ black better náà. Ayé ní agbára. Yẹ́dọ̀ àìhọ́dọ́ yíwọ́. Ayé agbé odidi ènìyàn. Yẹ́dọ̀ àìhọ́dọ́ ṣe pẹ̀tà bùtẹ̀ búrò pọ̀. A sọ sínú ìgò. Yẹ́dọ̀ ṣe ètò kan blámẹ̀. Ayé dé ènìyàn. Yẹ́dọ̀ àìhọ́dọ́ black better. Ẹ sọ fún mi nígbà tí a dé ènìyàn báyìí. Òwèrè black better mọ̀. Kí irú ènìyàn lè ṣe? Ẹjọ́ mẹ́rin kan bá Kí yí. irú ènìyàn lè ta? Ẹjọ́ sì kan sà. Wọ́n ti dé orí ẹ̀mí. Yóò bla tó fi gbọ́ mẹ́. A jò wà ní. Ẹjọ́ tó fi A rẹ̀. jò wà lọ́dún kan ní. Ẹjọ́ tó fi Wọ́n mẹ́. pariwo. Ẹlẹ́gbẹ́rẹ́ tó dájú ló sójú kan. Ìmọ̀ kíkọ̀ lè fi. Lórúkọ Jésù. Ìdíyà gbé báyìí. Ìdíyà fún ọ níyà. Agbára olúwa fún ọ níyà. Ó yẹ kó lè lọ dúró. Gbogbo ẹ̀yà gbéra. Gbogbo ẹ̀yà gbéra òkùnkùn. Tó dájú ló sójú kan. Gbogbo tí a ti tẹ̀lé. Tí a ti di ọ̀nà náà mẹ́. Ọ̀yá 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 iná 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 ọ̀yá olúwa tó ọ̀yá. Ọ̀yá tó ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀yá tó ọ̀tọ̀ ọ̀yá tó ọ̀sílẹ̀ ọ̀yá ọ̀yá tó ọ̀sílẹ̀ ọ̀yá tó ọ̀sílẹ̀ tó ọ̀sẹ̀ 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 ilé ẹ̀mí Bàbá tó ń ṣe ọ̀rọ̀ tó wà. Dáwọ̀ ìdíwá nígbà tèbí sàn. Tí wọ́n ń pè thank you. Yìí lọ́dọ̀ thank you. Tó lè lo ọjọ́ méjìlá ní ìjọba òkùnkùn. Ẹ̀rọ mi sàn oko ìwúyàwó ètò òkú gbọ́nyá ká. Ó lórúkọ èèyàn làwọn máa ń kọ. Ẹ̀rọ yìí kọ́ dètọ̀wẹ̀ náà kàn. Orúkọ ènìyàn làwọn máa ń kọ. Àwọn yìí kọ́ pẹ̀tọ́pẹ̀ náà kàn. Làwọn lọ fi síbi tí òwú ọlọ́ntàtàkù wà. Ẹ̀rọ náà ṣe é débi dé ara yẹ ti dé. Láwa yín òkú mọ́. Bẹ́ẹ̀ náà lílẹ́dó. Àwa yín òkú mọ́. Ẹ náà lílẹ́dó yìí kọ́ lọ. Àwa òkú yà wá Yẹ́dọ̀ gbé. òkú tó dára yé ni ẹ náà lílẹ́dó yìí kọ́ lọ rèé kàdó wí mọ́ mẹ́. Hallelujah. Hallelujah. Àdúrà méjì ló kù ni. Ní àwọn ẹ̀kọ́. Wàá máa pàtẹ́wọ́. Àná
pẹ́ kò. wà á fi gbàdúrà yìí. à ń dókò dẹ̀ lọ. wà á máa yí po. à ń lò lẹ̀ lílẹ̀. wà á máa yí po. à ń lè lílẹ̀. wà á máa yí po wà á máa pàtẹ́wọ́. yẹ́dọ̀ à ń lè lílẹ̀. wà á máa pariwo orúkọ Jésù tó. à ń lò orúkọ Jésù tó. gbogbo ìdè tí a fi tòmí tó ń lò wá. kan bíládé ìbúra mi náà. ọ̀ya ìjà. eya mi tù. gbogbo ìdè lára mi. yẹ́dọ̀ kan bílá tó kò. gbogbo ìdè. yẹ́dọ̀ kan bílá. òun náà pàtàkì. èyí ẹ̀ bá sí àyè. òun bíbí. èyí tẹ́mi tó. òun bíbí. yẹ́dọ̀ kan wíwí. òun pípa. yọ́ kan bẹ́ẹ̀. ọ̀ya ìrẹ́jọ́. eya mi ọ̀. ìrẹ́jọ́. mi ọ̀ jì. ìrẹ́jọ́. mi ọ̀ jì mi. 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 ọ̀ya sọ́ọ́dù àdúrà. sọ́ọ́dù àdúrà lórúkọ Jésù. sọ́ọ́dù àdúrà lórúkọ Jésù. sọ́ọ́dù àdúrà lórúkọ Jésù. ọ̀ya gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ gbogbo iṣẹ́ òkú lára rẹ gbogbo iṣẹ́ òkú ọ̀tá lára rẹ ọ̀ya náà sọ́nà rẹ ọ̀ya náà sọ́nà rẹ òkùnkùn àti bẹ̀rẹ̀ òkùnkùn àti bẹ̀rẹ̀ òkùnkùn àti bẹ̀rẹ̀ rẹ ọ̀ya gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ìlọ́jọ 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 gbogbo iṣẹ́ òkú gbogbo iṣẹ́ òkú gbogbo iṣẹ́ ọ̀tá gbogbo iṣẹ́ ẹnìkan ń gbàdúrà ẹnìkan ń gbàdúrà ẹnìkan ń gbàdúrà gbogbo ọkọ̀ tó gbogbo sójú kan wọ́n yá ìlọ́jọ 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 ìlọ́jọ. Ilé Jésù, ilé jẹun, ilé ìwà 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 jẹun, ẹ̀yin òkùnkùn ẹ̀dánu dúró sójú kan, ẹ̀yin òkùn ayé, ẹ̀yin òkùn ayé, ẹ̀yin òkùn ayé, ilé jẹun. Ilé jẹ́ ilé ìṣẹ̀lẹ̀, ilé jẹ́ ilé ìṣẹ̀lẹ̀, Jésù èyí wa. Jésù olúwa ṣíra màmá àbẹ̀lí ṣe dáadáa ṣe bẹ́ẹ̀ máa ń bá àwọn ọmọ ṣe fún ọ lóore ṣe bẹ́ẹ̀ máa ń bá àwọn ṣe fún ọ ṣe ẹ bó ṣe ń bọ́ máa sọ pé ìwọ òṣì jáde kó lẹ́sẹ̀ gbogbo mẹ́tẹ̀ẹ̀mú tó ní kí n máa rìn òṣì gbogbo mẹ́tẹ̀ẹ̀mú tó ní kí n máa rìn òṣì ọ̀ya mo pàṣẹ lórúkọ Jésù ọ̀ya lórúkọ Jésù ìdùnnú àmì Jésù Olúwa wa Jésù Olúwa wa wà ọ̀rọ̀ Olúwa máa kọ nígbà tí ìránṣẹ́ Ọlọ́run wá gba iṣẹ́ rẹ̀ jọ. Àlòkùn òun ní kí n ti bí iná ṣùgbọ́n a máa ṣe gbogbo òní a máa ṣe gbogbo òní wà á máa kọrin ẹ̀yin agbáàgbà ro ẹ̀dìdé agbáàgbà ro ẹ̀dìdé ẹ̀yin agbáàgbà ro ẹ̀dìdé ẹ̀yin ẹ̀dìdé. Ẹ̀yin àgbààgbà ọ̀rọ̀ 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 ẹ̀dìdé. Ó ṣe tèmi. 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 Ṣe tèmi lọ́wọ́. Bàbá ń ṣe tèmi lọ́wọ́. Ó ṣe tèmi bàbá ń ṣe tèmi lọ́wọ́. Ó ṣe tèmi bàbá ń ṣe tèmi lọ́wọ́. Ó ṣe tèmi bàbá ń ṣe tèmi lọ́wọ́. Hallelujah. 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 Lọ àkúrò yẹn tó nánú padà lùtọ̀. Àkúrò náà Olúwa mi jẹ́ alábùkún fún ní àṣálẹ́ yìí. Tó nánú yẹn padà lùtọ̀.
kúkú ni mo jẹ́ ní àṣálẹ́ yìí. Another whole of Leondi. Yẹn sọ̀rọ̀ yìí pọ̀ lọ. I don't hear a Kura Kodo me gonna be up with Romeo. Yẹn sọ fún mi pé wọn ò ní tẹ̀lé tó wọn ní ọdún tuntun. May man put the one be up with Romeo. Lẹ́ni odi tí wọn kò fẹ́ tẹ̀lé àwọn ní ọdún tuntun. Atuye. Ṣé o mà wọ́n? Atuye. Ṣé o mà wọ́n? Anakudelo Leondi. Ní àwọn gbàdúrà yìí. Anakudelo Leondi. Àwọn gbàdúrà yìí. Ejiro no chika no mele no. Ó dàbí pé ó ti sún yìí o. No chika no mele. Ṣé ó ti sún yìí ni? Yanu bi clear. Ya. Àwọn oníṣẹ́ ìyá máa ń dùn mọ́ ọ ni. Tọ́ni àfọwọ́ pẹ́ mọ́ra kótó mẹ́ àkọ́mẹ́ náà hún ẹ̀. Bí o bá jí bí owó kò bá sí lápò fún ẹ, inú ẹ máa ń dùn. Kọ́mẹ́ náà hún ẹ̀ gàbí. Inú ẹ ń dùn ni. Àjà kọ́ àpò àdùkọ́ ẹ̀ àkọ́mẹ́ náà hún ẹ̀. Bí o bá fẹ́ ra aṣọ bí kò bá náwó, inú Àjà ẹ máa ń kọ́ dùn. ọ̀nà mọ̀kọ́ àkọ́mẹ́ náà hún ẹ̀. Bí o bá fẹ́ jẹun bí kò bá rí owó, inú ẹ máa ń dùn. Àsútú ọ̀pọ̀ wá sí tó gómìnà hún kọ́ ẹ̀ kó bẹ́ẹ̀ kọ́mẹ́ náà hún ẹ̀ gàbí. Olú ìwà ti ọkọ rẹ àbí aya rẹ ẹ máa ń jà, inú ẹ máa ń dùn ni. Àná kó lọ padà ń di. Àwọn gbàdúrà ní àṣà Àdà rẹ̀. máa ò kíkọ kan yìí. Olúwa o. Màánù ìhòòhò kéré ní ìhòòhò tó fà ó. Má jẹ́ kí àkókò yìí lọ sí òfo. Ẹ àkùrẹ́ mọ̀ ọjọ́ ní sí ìkọ́lẹ̀. Wúrẹ́. Iṣẹ́ ìgbòho wà lọ kúrò kúrò ẹ̀. Ìjọ ìgbòho lọ kúrò kúrò. Ìwọ kọ̀ọ̀kọ́ lọ kúrò ẹ̀. Màá lọ ní ìgbò ilé ìjọba sí ìkọ́lẹ̀. Lọ́bí wọn mú iye gbogbo ilé ìjọba sí ìkọ́lẹ̀. Ara mi yàn sí èlò yìí. Mi náà mọ̀ nínú ọmọdé rẹ̀. Yàn rí àwọn ìyàpẹ̀rẹ̀ kan. Inú bá dẹ̀ kó tẹ̀. A máa ń wá ibi àdúrà. Mílíọ̀kì ló mú sínú tàgbà ìtàn rẹ̀. Àwọn míì wọ́n máa ń rí èsì fún àwọn Mílíọ̀kì ló mú sí náà. Àwọn míì wà wọn kì í rí Ló èsì. mílíọ̀kì ló ń ka inú mọ̀ mi wí. Wọ́n ní àwọn míì ní ọkàn tó máa ń rí ìgbà. Mílíọ̀kì ló tún ẹ̀ka ló wúlò nù ọ́. Àwọn míì wọn kò máa ọkàn tó máa ń rí ìgbà. Èmi kò ìrọ̀lá ẹ̀kún dá rẹ̀. Bọ́ọ̀ bá dé nǹkan gbàdúrà wọ́n máa ṣe kóyá. Ìrọ̀lá fi àyè tó rò fi dé bò. Wọ́n máa wẹ̀ níbi àmọ́ ọkàn wọn ń wà nọlé. Ànáfó rẹ̀ gbọ́dọ̀ ń dín. Àwọn gbàdúrà. Okuru lóore dè. Olúwa. Àyíká ẹnu dóbúrò mọ̀ bó yí lò wẹ́gbọ́n. Ọkàn tá a máa ń ní ká máa ń rí ìgbà lọ́dọ̀ rẹ̀. Okuru nàmẹ́ ẹ̀ka ló gbọ́dọ̀ ń jẹ́ sí Olúwa fún mi ìjọba. ní àjálẹ̀ ilé orúkọ. Nàmẹ́ ẹ̀ka ló gbọ́dọ̀ ń jẹ́ sí Olúwa ìjọba. fún mi ní orúkọ Ẹ̀yà Jésù. kòrẹ́ mọ̀ jẹ́ sí ìjọba. Bàbá rẹ̀ kò ní sí ìjọba. Máa kí kò gbá. Àyíká ẹnu mọ̀ ní. Àyíká ẹnu mọ̀ ní. Àyíká ẹnu mọ̀ ní. Bàbá mi bí okú mẹ́. Ẹ̀yà gbọ́dọ̀ yẹ mẹ́. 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 Wúrà. Dans le précieux nom de dans le précieux àyíká iná mọ́ dàgbé ìwé kan tó kúrò àyíká iná gbọ́ọ̀bọ̀n kúrò dánú náà kúrò gbàgbàrú tó kúrò dans le nom de Jésus si comme un horreur. Amen. Mina hun som si hema blom. A ó ṣe ìwé Sam. Som. Orí Dábìdì. Káwọn olóko 91. Som 91. Orí Dábìdì. Amen. Amen. Verset 10. Kenira. Búburú kan kì yóò ṣubú lù ọ́. Yankare mana jẹ̀jíwe. Bẹ́ẹ̀ ni àrùn kárùn kì yóò súnmọ́ ilé rẹ̀. Nígbà àzọ yankare mana tẹ́kọ̀ wéto e. Amen. Amen. Nyɛmɛ dɔ ko amɛ. Wọ́n ní kò ṣe ewu ló sọ̀rọ̀ náà. N'afɔ ma bɔ bɛ dɔ mɔ. Wọ́n ní
ní Ọlọ́run ló sọ. Ẹ̀rọ mi ọkàn ló bùkún lọ́jọ́ ìdìtú. Ọlọ́run ní ohun búburú kan kò ní. Mi ọkàn ló bùkún lọ́jọ́ òkú tó gbé ha. Wọ́n ní ohun búburú kò ní ṣẹlẹ̀ inú ilé rẹ̀. Òkè tó ká lọ pé yẹn náà jẹ́ òkú tó gbé. Ní ọ̀tá sọ wípé búburú yóò ṣẹlẹ̀ inú ilé rẹ̀. Àná kò lè di. Yóò gbàdúrà. Àná wẹ̀. Yẹ́n ní ìwà. Àná kó tóbi bẹ́ẹ̀ kò rọ̀ mẹ́. Òní tẹ̀lé mi wọnú ọdún tuntun yìí. Mọ̀mọ́ dá mi o. Ẹni tó dá mi. Ẹ̀rọ mi ọkàn ló bùkún lọ́jọ́ ògbẹ́lẹ́jọ́ mi. Wọ́n sọ fún mi pé ohun búburú kan kò ní ṣẹlẹ̀. Mi ọkàn ló bùkún lọ́jọ́ òfìjẹ́jì ya. Ohun búburú kan kò ní ṣẹlẹ̀. Mi ọkàn ló bùkún lọ́jọ́ àsújẹ́jì ya. Ohun búburú kan kò ní ṣẹlẹ̀. Mi ọkàn ló bùkún lọ́jọ́ àsújẹ́jì ya. Ohun búburú kan kò ní ṣẹlẹ̀ sí àyà mi. Bẹ̀ ẹ ká lọ kí wọ́n kó tóbi bẹ́ẹ̀ kò rọ̀ mẹ́. Ló sọ fún mi pé òun fẹ́ tẹ̀lé mi wọnú ọdún tuntun. Wẹ̀nà yìí pé máa kó tóbi bẹ́ẹ̀ kò rọ̀ mẹ́. Ṣé ìwọ fẹ́ jẹ́wọ́ fún kó tẹ̀lé ẹ̀ wọnú ọdún Àná kò tuntun? lè gbọ́dọ̀ di. Yóò gbàdúrà. Àzọ̀tú ẹ̀ fo. Wọ́n lé ẹsẹ̀ ẹsẹ̀ yẹn sọ ká ní iṣẹ́ rẹ̀ ti tọ́. Àgbàpọ̀ òfò. Iṣẹ́ rẹ̀ ti tọ́. Ẹ̀yà kọ̀rọ̀ lọ jẹ́ ní sí ìgbàlẹ̀. Wúdà. Mi tún àjàgbé mẹ́yìn kan lẹ́tọ̀ọ́ la ṣe bá jẹ́. Wọ́n ní ṣé máa ṣe àwọn burúkú lérí ìpàdé wọn. Ètò òpè. Táwa ti bàjẹ́. Àmọ́ mẹ́rin tó náà yàn wá. Àti oníkan kò ní dára. Hallelujah. Hallelujah. Ètò òpè. Àti wọ́n ti bàjẹ́. Àmọ́ mẹ́rin tó bùtọ́ náà yàn wá. Àmọ́ tí ẹnikẹ́ni kò gbọ́dọ̀ dá lójú ìwọ̀n. Wọ́n àná yìí gbọ́dọ̀ tó náà gbé yà. Ṣé ìwọ o lè gbà fún wọn fún Àná yìí gbọ́dọ̀ òun tó tó sí mukọ yìí náà gbé yà. ṣé o lè gbà fún wọn fún ìtẹ̀síwájú ayé ẹ̀ kó bàjẹ́? Àná kò dẹ̀ gbọ́dọ̀ di. Ó gbàdúrà ní Àná àṣálẹ́. kú náà yìí. Yẹ́sọ̀ Olúwa o. Ó burú ló burú pélé yẹn kan ló tàjẹ́ mẹ́. Ẹnikẹ́ni tó ń ṣe ìpàdé burúkú torí tèmi. Ẹ tẹ̀sí tọ́tù ẹ̀. Ó lè jẹ́ bàbá rẹ̀. Ẹ má lọ bọ́jọ́ wa. Bí kò bá ronú pìwàdà. Ẹ̀fún náà fún bẹ́ẹ̀ bí ọmọ ẹ̀. Wọ́n ní ilẹ̀ á ṣí á sì wọ́. Ẹ sì ń bọ́ tú ẹ̀. Ó lè jẹ́ ìyá rẹ̀. Ní ẹ má lọ bọ́jọ́ wa. Bí kò bá ronú pìwàdà. Ẹ̀fún náà fún bẹ́ẹ̀ bí ọmọ ẹ̀. Wọ́n ní ilẹ̀ á ṣí Ẹ sì ń àṣùtò ẹ̀. ó lè jẹ́ ọkọ Ẹ rẹ̀. sì ń mẹ̀dẹ́kù. Ó lè jẹ́ ẹni bọ̀. Àná kò dẹ̀ gbọ́dọ̀ di. Àwọn gbàdúrà ní Ẹ̀fọ́ àṣálẹ́. ìmẹ̀yìn rẹ̀ ká. Ẹnikẹ́ni Ẹ má gbogbo ìyìn rẹ̀ kan ló tàjẹ́ mẹ́. tó máa ń ṣe ìpàdé burúkú Bàbá ń jẹ bí wọ́n. ní àṣálẹ́ Yóò yóò má lọ bọ́jọ́ wa kú wọ́n. bá lò orúkọ rẹ̀. Àkúmọ̀ ní ìwúwo ní bẹ́ẹ̀ ní ìjẹ́ ìjìbá rẹ̀. Ìmọ̀ kó wọnú Ẹ ẹ̀. kò lè mú ìjẹ́ ìjìbá rẹ̀. Pàlú ẹ̀ lórúkọ rẹ̀. Ẹgbẹ́ pàlú ẹ̀ lórúkọ rẹ̀. Mẹ́yìn ọkà dẹ́kun. Ẹ̀bùn kẹ́yìn ọkà ó tàjẹ́ mẹ́. Ọkùnrin! Yóò máa ń lọ́kọ̀ tó ọkùnrin. Ẹ̀kú wọn ní wùdí sọ́rẹ̀. Ẹ̀kọ́ ní wùdí sọ́rẹ̀. Dans le nom de Jésus. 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 Dans le nom de Jésus, s'il te plaît. Amen. Bẹ́ẹ̀ lọ mú kò kàn jíra. Ẹ kò gbàdúrà náà dáadáa. Ẹ kí lọ ya ẹ̀mẹ́mi dé ẹ̀rọ bíbí inú mi náà. Ó dàbí pé ìyá tẹ́wà nánú ẹ̀ ń dùn mọ́ yín. Dàwọ́ bẹ̀. Wọ́n ní bàbá kan ni. Òun fẹ́ gọ́ gbẹ̀sán tọ́ mẹ́. Wọ́n ní ìṣòro kúnnú ayé Èrò rẹ̀. kò dẹ̀ ẹ̀gbọ́n bí ọ̀ máa wò. Wọ́n máa ń gbàdúrà káfíń lọ́wọ́. Olúwa o. Ẹ̀gbọ́n ò kó ṣe kàn. Ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ mi. Òkú náà yìí. Ọlọ́run. Sẹ́sìn kò ní. Olúwa gbé ìpamọ́. Báyìí kù tó ọ̀pọ̀lọpọ̀. Ó lálàálẹ̀ ọjọ́ Báwo kan. kan bí ọ̀dọ̀? Ọlọ́run bèèrè lọ́kùnrin. Aba cheju bo na sesi kunu me lo yen wa do. Ṣé o ti múra káti wà ní ìdúró fún lè bá ìpalẹ̀mọ́ ni tó ń dààmú ẹ̀? Ba fun lo to wa me pa che. Ó ní
òun dìde ná àlá náà ó yà òun lẹ́nu. báwo la kú náà àbúrò ń bọ̀. Ọlọ́run sọ fún Ọlọ́run pé Ọlọ́run bó bá fẹ́ ṣe nǹkan ṣe. báwo gbẹ kan ló da ọmọ ẹ. ní kí ló tẹ̀síwájú. báwo wọ́n ń lọ tọ́tún ọ̀rọ̀ kú. ló bá jẹ́ bàbá ẹ̀ ló wá kú. wọ́n ń tọ́tún ọ̀rọ̀ kú. bàbá ẹ̀ ló kú o. tọ́tún ọ̀rọ̀ kú gúdó lọ. wọ́n ní pé bàbá ẹ̀ kú. gbẹ̀sán tán wa di ọ. wọ́n ní ìgbésí ayé wa ó yí padà. ewu ẹ̀ ń sọ̀rọ̀ àná kú rẹ̀ ti. olóòfà ni mo sọ wípé kẹ́ ẹ gbàdúrà. sans pitié. wọ́n ní kò sí àánú níbẹ̀. sans pitié. àánú kò sí nídìí. àzètò gbé lọ́dọ́nù lè gbé buwa. wọ́n ní àjẹ́ kò ní àánú o. yéèyì fìyé ló pé o. wọ́n ní ọmọ tó máa ń wò ó. fìyé ló sọjú àtibájí rẹ. wọ́n ní ọmọ tó ń tọ́jú ọmọ yẹn ní máa ń fìyé ló fi àfọwọ́ tó níyàn. ọmọ tó máa ń ra aṣọ fún un. èsì ìjì fi wò ó. ó lè bímọ mẹ́wàá. eré tẹ fi wò ó bìbúrà wò. a gbé gbogbo ọmọ mẹ́wàá yẹn jó ni wọ́n pa ká jẹ. báwo fi wọn kú dẹ ya. lọ wa jókòó níbẹ̀ ni kò fẹ́ gbàdúrà. ẹ gbàdúrà. okun náà o. olúwa o. ó bolo kó tse kọ. ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ mi. ìdá kó tóbi bẹ́ẹ̀ dókòó yẹrẹ mẹ́. wọn kò ní tẹ̀lé mi wọnú ọdún tuntun. ìdá kó tóbi bẹ́ẹ̀ dókòó yẹrẹ mẹ́. wọn kò ní tẹ̀lé mi wọnú ọdún tuntun. òsùn yẹrẹ. bóyá ó jẹ́ ọkùnrin. mọ̀lú yẹrẹ. obìnrin ni o. ọ̀pọ̀ wú yẹrẹ. ọmọdé ni o. mọ̀lú yẹrẹ. ọgbà ni o. ọ̀pọ̀ jẹ yẹrẹ. bàbá mi ni o. ọ̀pọ̀ jẹ yẹrẹ. ìyá mi ni o. ọ̀pọ̀ jẹ yẹrẹ. àtọ́jú òkúrò. àwọn ẹlò tí tó ní òkúrò. òkú tó ń jà mí olúwa. wọ́n tó gbogbo àwọn ìjẹ̀lú sí i. Olúwa àdúrà. ọ̀pọ̀ ìjẹ̀lú sí i bẹ̀rẹ̀. àdúrà. wọ́n lé àwọn kan tó gbọ́ ohun àwọn kan. àbúrò mi gbàdúrà. mẹ́rẹ̀lẹ́ gómìn ọ́. oní tó wà ní bòjì. ètò sì kú dẹ̀. kò tó lè gbàdúrà o. mẹ́rẹ̀lẹ́ àsọ̀nsọ̀n jí ọ́. àní tó ń ṣàrùn. èso tó gbọ̀n ọ́ bọ́lá kú dẹ̀. tó ní agbára láti gbàdúrà. yẹn pòwọ́ pọ̀ máwù náà mi jọ jẹ. èmi pẹ̀lú ẹ Ọlọ́run fún wa ní ọ̀rọ̀ lọ fọ tẹ̀. láwa ní dúró. èrò mi náà kọ́ ẹ̀rọ ṣe gbèmí tán. à ń sọ̀rọ̀ wọn gbọ́ òun wa. wúnú tó dé. ẹ̀yà ṣí ẹnu ẹ̀. wúnú tó dé. ṣí ẹnu ẹ̀. ọkùnrin yẹ. olúwa. ọkùnrin yẹ. olúwa. àwọn èrò títọ́ mi rẹ̀. ogun tó ń jà mí. bọ̀dọ̀ sí mọ̀ sí bàbá ẹgbẹ́. ní fún oríṣi mi kò sí ìsinmi fún mi. nbílánu ẹgbẹ́. mo gbàwẹ̀. nkó zàbọ̀kọ̀ rẹ̀ ẹgbẹ́. mo ṣe sọ́ọ̀rù. nù kàkótó ọkùnrin rẹ̀. mo ń ka ọ̀rọ̀ rẹ̀. ẹ̀kọ́ ẹkúnrẹ́ rẹ̀. gbàdúrà. bàtàǹdì ọkùnrin rẹ̀. ní àṣálẹ́ yìí. ndébùdé gbogbo rẹ̀. nǹkan kò nira fún èèyàn. àsúkà èrò kó ṣe kàn. wọ́n lé alágbára tó wà nídìí ọ̀rọ̀ mi. bẹ́ẹ̀ náà lọ́bẹ̀ gbé òkú rẹ̀. kó padà. bẹ́ẹ̀ náà kò bẹ̀ gbé. kó padà. bàtàǹdì ọkùnrin ní rẹ̀. àṣálẹ́ yìí. bàtàǹdì ọkùnrin rẹ̀. ní àṣálẹ́ yìí. bàtàǹdì ọkùnrin rẹ̀. àṣálẹ́ yìí. who has a big hitman. agbára tó gbé sí nínú ayé Dávídì. bọ́ọ̀lù òkúri àtijì. yóò jẹ lórí Goliath. bàtàǹdì ọkùnrin rẹ̀. àṣálẹ́ yìí. sọkúrò ọ̀rọ̀ yẹn mẹ́. olùwàgbé agbára náà sọkúrò ọ̀rọ̀ yẹn mẹ́. bẹ́ẹ̀ sínú ayé mi. fọlọ́wọ́ tó ń sin kọ́mọ yẹn. ọkùnrin débùyà sùkàrà wọn kọ débùyà wọn tó ní ẹ̀kẹ́gẹ́ débùyà wọn tó ní ọ̀gbọ́mẹ́ ìgbà lọ́gbọ́ jesus nǹkan ọmọ òdùdó kan tí wọ́n wà fún bàbúmọ̀ bàbúmọ̀ gbọ́dọ̀ gbogbo yẹ́dùn kúrò lóyún yẹ́dùn yẹ́mẹ̀ yẹ́dùn yẹ́mẹ̀ yẹ́dùn yẹ́mẹ̀ yẹ́dùn yẹ́mẹ̀
Jésù sì ń kọ́nà ní wẹ́rẹ́rẹ́. Jésù sì ń kọ́nà ní wẹ́rẹ́rẹ́. Alákòódà ló wọ́n dodo yìí. A ó gbàdúrà fún ìdílé wa. Alákòódà ló wọ́n dodo yìí. Yẹn gbàdúrà fún ìdílé yín. Alákòódà ló wọ́n dodo yìí. Yẹn gbàdúrà fún ìdílé yín. Alákòódà ló wọ́n dodo yìí. Yẹn gbàdúrà fún ìdílé yín. Ọ̀nà kúlẹ̀. Sọ̀kalẹ̀ Olúwa. Ó bí ayé ọ̀hún tó ṣe wú. Wọ́n ní yóò jẹ́ ọ̀nà lára ìdílé mi. Bọ́kẹ́ tẹ́lẹ̀ gbọ́wọ́ bí ọ̀hún tó mẹ́. Ní ọ̀tá máa ń gbàbẹ̀ ká ń wọlé sí mi lára. Ó kúrò bẹ́ sí gbé. Olúwa labẹ́ Sẹ́yìn gbogbo sọ́ọ̀lì ọ̀nà ìgbà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ dí ọ̀nà náà. Lọ́sùn pẹ̀lú olúgbó ọ̀nà. Wọ́n ní ọkùnrin àti obìnrin. Ìròyìn ló kó. Wọ́n gbọ́dọ̀ jẹ́ ayọ̀kọ̀. Mọ̀mú lọ ká. Bí obìnrin bá sọ wáìn. Súnà súnà lọ ká. Wọ́n ní ọkọ̀ náà nkẹ̀ṣẹ́ náà ní aṣọ. Súnà lọ gó náà. Wọ́n ní ọkùnrin bá sọ lé ìgò. Mọ̀mú lọ súnà lọ gó. Wọ́n ní obìnrin á sọ ìgò ni. Ìfìlẹ́ ló súnà gó jẹ́ ìrìnàdọ̀. Ọmọdé wọn kà wọ́n sọ ìgò. Àmọ́ ó bọ̀ fún wọn. Èní èyí. Sátán wà wọ̀ fún ìdílé. Wọ́n ní èṣù ó wá mú ìdílé wọn. Kó pé ìrìnàjò wa kóra kò náà di. Wọ́n ní ọ̀rọ̀ kékeré tí a ó kúkú rìnrìn. Ìmọ̀ yẹn ń fà á. Bí ẹ kò bá máa ṣe. Tó tó kó mi àmọ́ mi dédé. Ní ilé tó tó nìyá ríra. Alákòódà yìí. Ẹ gbàdúrà. Òkú náà. Olúwa o. Wọ́n gbọ́ tí ó hàn tó rẹ̀. Wọ́n ní ìdílé mi ìdílé rẹ̀ ni. Bọ́ sí ìgbèkú rẹ̀. Bẹ̀rẹ̀ látòní lọ. Ó bí ayé ìgbé ohun tó tẹ̀lé. Ọ̀nà tó wà lára ìdílé mi. Ṣé ohun tó bọ́ sún ayé náà náà Olúwa yìí? fi ẹ̀jẹ̀ rẹ̀ kò fi dí ọ̀nà náà. Bẹ́ sí ìgbè. Bẹ̀rẹ̀ látòní lọ. Ara jíjẹ. Ayọ̀. Fífà. Àlàáfíà. Ní gbọ́ àkọ́kọ́ fún ìjọba. Ìjọba ní. Ẹ kúrẹ́ wọn tó ń sí gbọ́dọ̀. Kódà ìgbọ́dọ̀ bọ́jọ́ fún mi láti dára tó wọn kúrò yìí. Nukumọ̀jẹ̀ mẹ́lẹ̀ dẹ́mẹ̀. Nukumọ̀jẹ̀ mẹ́lẹ̀ dẹ́mẹ̀. Nítorí ọ̀hún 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 dẹ́mẹ̀. Sanwó lọ́dọ̀ ṣoṣo. Sanwó pọ́sọ̀nà. Jésù sì kọ́nà ní wọ́n rẹ̀. Amen. Amen. Sọ́mẹ́rẹ́ sí gbèsè rẹ̀ mẹ́. Nǹkan tó gbọ́ ohun ẹnìkan. Sọ́mẹ́rẹ́ sí gbèsè rẹ̀ mẹ́. Nǹkan tó gbọ́ ohun ẹnìkan o. Hallelujah. Hallelujah. Alákòódà yìí. Ìyẹn gbàdúrà. Ìwé Sátánì náà ṣe gbọ́nà tó tàbálù yìí sínú ọ̀la náà. Wọ́n ní òye èṣù máa ń gbé káàpù máa ń dààmú onígbàgbọ́ wọn. Ẹni àkọ́ ẹ̀ Ó ní owó. Àkọ́ Owó. owó ìmọ̀kọ́tọ̀ owó. Wọ́n ní owó mọ́nì. Àkọ́ Owó. wọ́n pẹ́lẹ́ jà sí mi tán. Wọ́n ní bí dé kan bá bọ́ sọ fún ẹ. Ẹnu kò mú. Ojú máa mọ́ kéde. Kó mẹ́nu kó mẹ́nu tó ń hùn. Inú ẹ̀ á máa dùn, inú ẹ̀ á máa dùn ni. Ní àsúlè kọ́tọ́ bó ti ṣe wá sí tán. Bí ọkọ bá yọ owó jáde ká máa gbé fún ìyàwó ẹ̀. Ní àmọ́lọ́kà àjíjẹ́ náà bí ọkọ̀ mi. Àwọn ilé ayọ̀ máa ń wọlé. Ní ìfẹ́ àlàyé àdékọ́tọ́. Bó o bá lọ ẹbí yóò fẹ́ lọ ká bá yọ owó jáde. Ẹnu ti ṣe mẹ́sù. Ó máa ń gbé ènìyàn sókè. Mẹ́ẹ̀yàn sí ìrádé sún ọkọ̀ mi tán. Oní yóò fẹ́ gbé fún inú ẹ̀ máa ń dùn. Hallelujah. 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 Bẹ́ẹ̀ pẹ̀ tí wọ́n. Ẹni. Akọ́yẹ́ lọ tàbá tó ní èdè ọ̀rẹ́ mi lọ tàbá tó ní ìṣẹ́nu rẹ̀. Ó ní owó tó ń dààmú ara ẹ̀. Kálí òun dààmú onígbàgbọ́. Ana chike bá fọ́tò jì. Ẹ dìde lórí ẹsẹ̀ rẹ̀. Ana chike bá fọ́tò Ẹ jì. dìde lórí ẹsẹ̀. Tọ́yẹ tọmọ. Bàbá mi. Ewe yẹ àtọkùnrin aláìtàn. Olójẹ́ olówó àwọn. Ewe yẹ àtọkùnrin àti ìrìnàjò fi ẹ̀. Olóní gbogbo ọ̀rọ̀ tó wù. Ewe dá yẹn. Òun ló dá mi. Ewe dá wẹ̀. Òun ló dá ẹ. Wọ́n lè fi lábùú àkóso àìkú màjí fi. Wọ́n sọ wípé a ó jọba ní ilẹ̀ ní ayé yìí. Akọ́yẹ́ gbẹ̀tọ̀ yẹn. Wọ́n ní owó náà ṣe nìyẹn ni. Yọ akọ́yẹ́ àkóso bú ní bẹ́ẹ̀. Owó náà ni wàá jọba fún yín. Ànáhùn tòbí. Ẹ ṣe ẹnu ẹ. Ànáhùn tòbí. Ẹ ṣe ẹnu ẹ. Bọ́lá ní àgbárí rẹ̀. Yín àyí àwọn ohun wọn padà. Okun náà. Olúwa. Ń gbé òkùnkùn kọ́ tó bọ̀ náà sá. Mo nílò owó ká fẹ́ lò. Bẹ́sí ó gbé okun náà. Bẹ̀rẹ̀ láti òní lọ. Sẹ́yìn kan mọ̀nà pẹ́tọ̀ wọn. N kò gbọ́dọ̀ jẹ́ ẹrú fún owó. Ló àmì sáré kò dín o. Ní ṣọ́ọ̀ṣì lónìí. Akọ́nà tàbá tó ń bẹ̀rẹ̀ wẹ̀. Owó ń dààmú àwọn ènìyàn. Akọ́nà tàbá tó ń bẹ̀rẹ̀. Owó ń dààmú ènìyàn. Bẹ́sí ó gbé. Bẹ̀rẹ̀ láti òní. Bẹ́sí ó gbé. Bẹ̀rẹ̀ láti òní. Àkọ́sí ìbọn náà nínú ìbọn tó lè jẹ́ ní sí ìgbàlọ́. Wọ́n ní ìdàkùn owó ṣí fún ọ lórúkọ Jésù. Àjọ àbọ̀. Wọ́n ní owó tó máa ń ṣe.
Bọ́mọ mọ̀ pé dáyà. Yé ìkìrí owó tẹ́lẹ̀. Bẹ́sí ó gbogbo. Bẹ̀rẹ̀ látòní lọ. Àná àwọn ọ̀jọ̀gbọ́n búra bí alẹ́ Jésù sí ìtọ́ rẹ̀. Amen. Yóò ṣòwò ká tó jèrè. Lóò wà lọ dára rẹ̀ ọ̀rọ̀ sísẹ́ à. Ìwú yóò máa ń fọwọ́ kàyé kì í ní so. Bẹ́sí ó gbogbo. Bẹ̀rẹ̀ látòní lọ. Gbogbo Kristo rẹ̀. Aláwọ̀ sísẹ́ ọ̀jọ̀gbọ́n sí ìtọ́ rẹ̀. Amen. Wọ́n lọ lọ́wọ́ fún gbogbo. Wọ́n ní àsìkò wọn kan máa ń dé. Gbogbo lọ́wọ́ tí wọ́n lò. Àwọn ní ìdílé wọn kan wà. Àpẹẹrẹ Nítorí owó. wọ́n bọ́ sọ́ọ̀ kan jìyà. Wọ́n ní ìdílé náà kò tọ́ wà dáadáa. Wọ́n kó dání òkú àdáni dé. Mo gbàdúrà fún ẹ. Bẹ́sí ó gbogbo. Bẹ̀rẹ̀ látòní lọ. Lóbìnrin ìhùn tó fún tó tó tán. Mo ní gbogbo ohun tó jẹ́ àìní ìdílé rẹ̀. Máa wọ́n wá pèsè gbogbo ọ̀run fífá náà Jésù sí ìtọ́ rẹ̀. Amen. Àná kò lẹ̀ dín. A ó gbàdúrà. Òbúrò ń tú yá tó rògbẹ́ tó ń ṣe mẹ́. Àmì ìyà tó wà nínú ayé mi. Ó sọ mi pọnù mọ̀ kọ́ à. Ìwòye ohun ló fa ní kìrì owó. Bọ́sì gbàgbà mi òkú náà o. Láti àṣálẹ́ yìí. Ń tún àdọ́kùn tán. Wọ́n ní àmì ọ̀rọ̀. Gbọ́n ń tú ẹmẹ́. Nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ. Ní ìkókó ìdomi ò Jésù sí nǹkan. Ó tẹ̀lé mi Ẹ àkọ́dá mọ̀ Jésù sí nǹkan rẹ̀. Wọ́dà. A ó gbàdúrà. Ìyà. Wọ́n ní ìyà. Okun náà. Olúwa. Ní àdókòó tó àgbo mẹ́rin. Bó bá náwó ẹnu àpò. Àyífínú sàndúrú dé báyọ̀. Bó bá lọ ibi ọ̀ǹtà. Isa àbú chakiwenu mi. Ẹ̀ta iyán àpò méjì fún mi. Isa ran chakiwenu mi. Ẹ̀ta ẹran àpò méjì. Àwọn fífá tẹ̀mí ló mi sanu mi. Ọtí wo lẹ ní ẹ̀ta mi? Adúpẹ́ Bó bá jẹ tán. ní chakiwa da ẹ̀rọ change epo mílíọ̀nù náà mẹ́rù sáyẹ̀ Bó o. bá jẹ́ àpò mẹ́wàá ló gbé jọ ẹ sọ fún òní tàǹkàlì mú ṣẹ́ǹkì yòókù. Àmọ́ mẹ́ma Ó wà nìyẹn. àmọ́ mẹ́ma tó kọ́ ẹ̀ Ṣé kò ní? mi sàǹsùrù pé mi fún mi. Ẹ ta ọkà fún mi kò sí ẹja náà. Ẹ sàǹsùrù náà. Ó bá bu ọbẹ̀ sí. Mẹ sátọ̀ náà mi kú tẹ̀lé sàǹsùrù pé mi wò. Òní ẹ̀ ta wọ́n sọ kálẹ̀ ògo ta ọbẹ̀ fún mẹ́rin. Akẹ́kẹ́ ni mo sàǹsùrù ẹ̀yà fún òun gan-an. Ẹ̀ta ọbẹ̀ náà lásán ni o pẹ̀lú ẹ̀bẹ̀ yọ̀ fún méjì. Bàrà ẹ̀kọ́ kì í fún ẹnu. Yálà ra ẹ̀kọ́ fún mẹ́rin ká fún parí ọbẹ̀ fún méjì. Sọ ní ààrẹ mi náà kọ̀ wọ̀ pẹ́tù náà rẹ̀ bọ́ pé Bọ́ọ̀lù yà. bá sọ kálẹ̀ òbẹ̀ ra ọkà owó náà kò ní tó. Hallelujah. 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 Lọ́bí tó bẹ́ẹ̀ yà wò gbẹ̀sẹ̀ tó mẹ́. Ọ̀rẹ́ mi kọ ìyà náà ayé rẹ̀. Bẹ́ẹ̀ yà wò gbẹ̀sẹ̀ tó mẹ́. Kọ ìyà kúta Àgbàlá bẹ́ẹ̀ yà. O gbọ́dọ̀ kọ ìyà o. Ikọ̀ Jésù Kristo Nazareth ọmọ àgbáyà rẹ̀. O gbọ́dọ̀ kọ ìyà ní orúkọ Jésù Kristo Àná kò lè Nazareth. jọ̀dọ̀ kúrò bẹ́ẹ̀ sí ẹgbẹ́. Ẹ gbàdúrà fún Ọlọ́run. Àmì ìyà tó wà náà ayé rẹ̀. Òkú mọ́ ẹ. Olúwa. Ṣùṣù tó yẹ kó sì kọ́nà jẹ́. Olúwa ẹ̀nà ọ̀dọ̀. Ṣùṣù. Olúwa ẹ̀nà ọ̀dọ̀. Olúwa ẹ̀nà ọ̀dọ̀. Ọ̀rẹ́ mọ̀ jẹ́ sí ọmọ. Kọ́dà. Nígbà mẹ́mẹ́ jùlọ. Epo ń tún yàtọ̀. Sanlo personal. In the name of Jesus. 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 Tout est la pauvreté. Dans ma vie, sois ôté au nom de Dieu. Sois ôté au nom de Dieu. Jésus,
Ni mi pon padà ndiyan. Bàbá wa ṣàlẹ̀. Ina mo yon le supo wo sun A rí le. wípé obìnrin ló pọ̀ ju ọkùnrin. Ni mi mo yon ko jon. Bàbá rí obìnrin ogun. Wa je na mo sunu ene. Bóyá ni a rí ọkùnrin mẹ́rin. Mi na ko de yon le. A ó gbàdúrà fún obìnrin. Mi na ko de yon le. A ó gbàdúrà fún obìnrin. Gawa mi ko de ni yero nu weji. Mo fẹ́ kálí ká gbàdúrà fún wọn sérí ìhun méjì. Nunu konton. Ìhun àkọ́kọ́. Mi na ko de yon do poro wa kile bi. A ó gbàdúrà fún ìdílé kankan tó wá bí. Okun lo. Olúwa. Ne yon le tun akore ko to wa fi padà ndiyan. Olúwa bí obìnrin ọmọ èyí rẹ̀ ká wá bí ní àṣálẹ́ yìí. Lord mo akore ko to lo ogun to to me Jésù Olúwa ẹ ṣeun iyì nínú ìdílé wọn. Era mi ko de mo Jésù sin ko me. Baba o ko ti go. Ẹ gbàdúrà Olúwa ẹ ṣeun iyì. Ẹ ṣeun ìdílé mi. Gbogbo mi gbósílẹ̀, gbogbo lọ tọ́ọ̀tọ̀, gbogbo àkúrẹ́, gbogbo àkúrẹ́ àkọ́yìnkọ́ Gbàgbọ́ ọ̀nà inú mi Jésù sí ìkànnì. Wọ́n àsútó máa rí ṣe à. Bẹ́sẹ̀ gbọ́ bẹ́sẹ̀ mẹ́ta ìdúró náà àsútó Jésù sí ìkànnì. Wọ́n gbọ́ pé àjọ ọ̀nà wa. Èkejì ni owó tí wọ́n ń ṣe. Mẹ́rin náà wà jọ. Ẹni tí ń ṣòwò. Báwo náà kú àdámọ́ àjọ kan? Ọlọ́run wá fẹ́ ẹ̀. Mẹ́rin náà wà ní à. Ẹni tí kì í ṣe nǹkan kan. Báwo náà pèsè àjọ sí akọ́ni Jésù? Ọlọ́run á pèsè fún. Ní àdúró. Bó bá nígbàgbọ́. Ẹ̀yà kó dáná Jésù sí Ẹ̀yà ìkànnì. gbàdúrà. Bàbá rẹ̀ Jésù sí ìkànnì àdúrà. Èkú lé ìdíje ní wọ́n ti lè tẹ̀lé ọ̀tọ̀ sílẹ̀. Ó fún àjọ ìdẹ́kùn ọ̀ sílẹ̀. Ẹ̀yà kú ọ̀dájú ọjọ́ ẹ̀gbọ́n. Ẹ̀yà bọ́ dára. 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 Ó fún ọlọ́run àtúkọ̀ rẹ̀ sílẹ̀. Ẹ̀yà tó ṣàjọ fọ́nìyàn. Ẹ̀yà tó ṣe nílẹ̀. Ẹ̀yà tó ṣe nílẹ̀. Ẹ̀yà tó ṣe nílẹ̀. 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 Báwo náà mo ní wọ́n? Báwo náà mo ní wọ́n? Báwo náà mo ní wọ́n? Báwo náà pẹ̀sẹ̀ nù? Báwo náà pẹ̀sẹ̀? Ọ̀gbọ́n bẹ̀rù rẹ̀. Ọ̀gbọ́n bẹ̀rù rẹ̀. Ọ̀gbọ́n bẹ̀rù rẹ̀. Ọ̀gbọ́n bẹ̀rù rẹ̀. Báwo náà pẹ̀sẹ̀? Ọ̀gbọ́n bẹ̀rù rẹ̀. Pẹ̀sẹ̀ Sistere, sistere, báwo náà mo ní? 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 Pẹ̀lú iná tó gbogbo, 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 òkú òpòlú yẹn, òkú òpòlú ìwú àjọyọ̀, pẹ̀lú ìyẹ́tọ̀, pẹ̀lú ìyẹ́tọ̀, pẹ̀lú àjọyọ̀, ó gbọ́dọ̀ fi kọ́ pẹ́ẹ́tẹ́ fún ẹ̀, ìkọ́jọ́ ìlú, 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 merci de l'amour, merci à famille. Jésù kọ́nà ọmọdé. Hallelujah. Hallelujah. Ìnà bí ọmọ ọkọ ọmọ ẹkẹlẹ wọn. Àwọn ọ̀nà ọ̀rọ̀ Ọlọ́run. Ìnà òjàn sí ìwé mọ́. A ó ṣí ìwé ìṣàn Jòhánù. Ìṣàn kẹ́hìnzọ́. Wọ́n ní ìwé Jòhánù kẹ́ẹ̀dógún. 15. Verset 7. Ẹsẹ̀ méje. Bí ẹ̀yin bá ń gbé inú mi. Nínú mi lẹ́mi tó yẹn mẹ́. Tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín. Ní ó ṣètò mi mẹ́. A ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́. Iná bí òrùlé mi di. A ó sì ṣe é fún yín. Iná sọ́ba iná mi. Amen. Amen. Mẹ́rin àwọn èkó. Ta ló sọ̀rọ̀ níbí? Jésù rẹ̀. Wọ́n ní Jésù ló sọ̀rọ̀. Jésù rẹ̀. Jésù ló sọ̀rọ̀. Yẹ́n nu ìwọ̀n náà bọ́lá kó lè kọ́ Jésù tọ́ mẹ́. Wọ́n ní òun fẹ́ràn láti gbàdúrà nínú orúkọ Jésù. Nítorí. Máa wọ sẹ́ẹ̀fì tó Jésù Kristi bẹ́ẹ̀ wá kúrò tàmí tọ́ mẹ́. Wọ́n ní Ọlọ́run ló rán ọmọ ẹ̀ Jésù Kristi ló wá kú fún wa. Yẹ́n wọ sẹ́ẹ̀fì Jésù ẹ̀bọ̀ wa. Kò ṣe mi ló bí ọmọ mi ránṣẹ́ o. Nkàtẹ́ ní nínú àti sẹ́ẹ̀fì Jésù ẹ̀bọ̀ wa. Nǹkan tẹ gbàgbọ́ wípé mo lè gbé ọmọ mi jó. Bọ́n Jésù wọ sẹ́ẹ̀fì tó gbọ́ sẹ́ẹ̀dọ̀. Wọ́n ní Jésù ló gbé ọmọ ẹ̀ kan ṣoṣo bẹ́ẹ̀ wá kúrò tàmí tọ́ mẹ́. ló wá kú torí wa. Ẹ wọ́n sọ ń yẹ pé wọ́n pè mí àwọn fún mi. Olófà ni èmi pẹ̀lú ẹ̀jọ̀ wa níbí. Hallelujah. Hallelujah. Donc, le CNC dondonnion. Wọ́n ní ìpìlẹ̀ ìgbàgbọ́. Òun ló jẹ́ ìgbàgbọ́. Òun ló jẹ́ ìgbàgbọ́. Ẹgbẹ́ dondonnion máa wò ìràpọ̀dé máa wò. Ìpìlẹ̀ láti tẹ̀lé Ọlọ́run. Ẹwà ìdíjì. Òun ni ìgbàgbọ́. A máa dùnkún ara. Bí kò bá gbàgbọ́. Àsìmọ̀ ń débìí máa wò hàn. Bí kò lè rí nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ajazọ.
ó ṣe àìsàn. Èyí lọ kú ẹ̀. Wọ́n ń gbàdúrà fún Ó ẹ. gbọ́ ẹ̀. Wọ́n ń gbàwẹ̀. Wọ́n sọ àkádùn ní ìlọ́ka ṣoṣo lágbọ̀ wa. Ìwé náà kò ní ìgbàgbọ́ wípé àìsàn rẹ̀ yóò sàn. Má wọ ẹ náà yín wọn núwé bọ́ná náà yà sọ fẹ́ gbọ́. Wọ́n ní Ọlọ́run yóò fẹ́ràn ẹ̀. Ká fún ẹ ní ìwòsàn. Sínú àsìmú àsọ fẹ́ gbọ́ wa. Bí kò bá jẹ́ pé kò lè rí Ó ìwòsàn. wà dìmú wa. Nítorí kò ní gbàgbọ́. Àdìmú wa. Kò ní gbàgbọ́. Bí wọ́n kọ́ ní kúrú bọ̀rọ̀. Bíbélì ọkùnrin àwípé. Mo ní òun bẹ sí fún ọ̀rọ̀ ẹ̀dí rẹ̀. Ó ní obìnrin tó oníṣùn ẹ̀jẹ̀ ọdún 12. Ẹ̀rọ ẹ̀sàkọ́tọ̀ bì. Wọ́n lé ó ná gbogbo owó ẹ̀. Ẹ jẹ́ wà wọ́n jí. Ó ṣe irun. Ẹ sọ pé wọ́n dọ̀ bí wa. Ní agbára kan. Àmọ́ ó ṣèdá ó lè kú sí kó. Ó gbọ́ ohun ìbàbá kan. Bọ́lá nǹkan tó ń Jésù kí Wọ́n ni ní lára. orúkọ ẹ̀jẹ̀ Jésù Ọ̀nà Násárẹ́tì. ọ̀yọ́ bá mi náà ìbàdà ó yọ mọ̀. Wọ́n ní ìyá náà sọ wípé màá wá bàbá yẹn kàn. Níyẹn wọn yọ. Bó bá jẹ́ èmi ni. Náà tọ́kùn mi náà mọ̀ náà Jésù sínú kọ́. Màá lọ síwájú Jésù, màá wo ojú ẹ̀. Nínú ògùn dẹrẹ sí ìwé Jésù ló lè dọ́ àtàrí ẹ̀jẹ̀ láti ọdún 12 ní. Àwọn bí wọ́n kúrò. Bíbélì sọ fún wa. Náà yóò tó kan. Wọ́n ní ìyá náà ó sapá. Tó kan. Ó sapá. Mo bí àwọn ọmọ ẹ̀. Ó ń wọnú àwọn ènìyàn. Mo yí dá Jésù sí àbọ̀wò. Ó la fọwọ́ kan etí aṣọ Jésù. Hallelujah. Hallelujah. Ó tọ́ tù òwúrọ̀ dá Jésù sí àbọ̀wò. Kí ló dé ní ọmọbìnrin náà la fọwọ́ kan etí aṣọ Jésù? Bẹ́ẹ̀ kù gbọ́dọ̀. Ó nígbàgbọ́ wípé Ṣé dára àpọ̀tọ̀ ó yàyà? bóun bá tẹ fọwọ́ kan etí aṣọ, Iná mu àṣọ rẹ̀ gbọ́. òun ó rí ìwòsàn. Ìwé kan yẹn kó wẹ̀ kó padà di ọ̀nà. Wọ́n ní ìhun tó kàn fún èmi pẹ̀lú ẹ̀ la ní àṣálẹ́. Nínú fóònù gbogbo mi tán. A ó lo ìgbàgbọ́ wa Búlọ́ọ̀sì yìí ga pẹ̀lú mọ̀bọ̀mọ̀bọ̀ sí. láti gba ìhun rere lọ́dọ̀ Ó Ọlọ́run. ń bá ọmọ ìnáwó àfọ̀fọ́. Ó dáa ni a ó wá ìsọjí. Bọ̀fọ́ yán. Wọ́n ní ìsọjí dáa. Bọ̀fọ́ ilé ìmọ̀. Kéní jẹ́ ìsọjí. Lẹ́mi tó ń pa lọ́rọ̀. Wọ́n ní àdúrà wa tó tutù. Mi wá lọ́wọ́ òkúso. A wá láti mú gbóná. Fíìmù gbọ́dọ̀ bẹ̀. Ibi tí mo ti rẹ̀wẹ̀sì. Fíìmù tó ń kọ̀rọ̀ gbígbé nínú ẹ̀. Ibi akọni kò lè nágbára láti gbàdúrà láàrin àwọn Gbọ́n òṣèlú wa tọ́lọ́ mi ọ̀. nípasẹ̀ àwọn Àwọn ìránṣẹ́ ọmọ Ọlọ́run. Ẹ̀tọ́ dìde. Àmọ́ ní ọmọ náà nídìí à. Bí kò bá ní gbàgbọ́, Ìlà fẹ́ wò. yóò ṣòro fún ọ. Ètò pé màá òṣèlú wa tọ́lọ̀ gbọ́ ìfilọ̀ bínú yọ̀. Bí wọ́n bá tẹ̀ kó gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó wà Bọ̀ láyé àmọ́ nìjọ. bínú wa. Bí kò bá ní gbàgbọ́. Àtàkù máa ò fún àwọn yín fọ́ntà Bí gbẹ̀lọ́dọ̀. Ọlọ́run bá lo ìfẹ́ sí ọ, Ẹ jẹ́ ká. ó yẹ Ní bínú. ká ní ìgbàgbọ́. Ìlà bọ́ọ̀kù pọ̀ ọmọ pé olùmọ̀ dìpọ̀ wa. A kò lè wọná àdúrà náà pẹ̀lú àìnígbàgbọ́. Alákìtẹ̀rọ afọ́dọ̀ yìí. Ẹ dìde. Alors, nous m'a dit, on a fait un peu pour le mais alors Jésus aussi. Ẹ sọ kárí àìnígbàgbọ́ kò ní tẹ̀lé mi wọnú ọdún tuntun. Donc, nous avons fait Jésus si vous m'avez dit que. Ìwé máa ń dùn mọ́ mi ná ọ̀rọ̀ Jésù. Elle est venue me dire. Ó máa ń ṣe fún àwọn kan. Elle est venue me radio mais. Wọ́n ń jẹ́rìí náà rà Elle est venue me télé mais. Wọ́n ń jẹ́rìí náà tèlé. Elle peut dire que. Níyè yóò ṣe. Ça n'a pas. Ọ̀la yóò ṣe. Àbábẹ́lẹ̀ náà pé. Ọ̀túnla yóò Ó ṣe. tẹ̀sí ọwọ́ mi wọ̀tọ̀ wa. Ní kí ló dé tí kò ṣe tiwọ̀? Bàbáru tán. Àṣálẹ́ yìí. Ìbẹ̀rù máa di tán. Ẹ̀mí àìnígbàgbọ́. Wúwo ọ̀nà sọ̀rọ̀ ọ̀nà ìdìbò wa. Wọ́n ní ihun méjì ní máa ń ṣe ni a kì í nígbàgbọ́. Kó pọ́n. Wọ́n ní iyèméjì. Kàsì. Òjò. Òdìjẹ́ jayé. Ọmọ mi túbọ̀ kú òjì o. Nínú kan náà àbúrò máa ń lọ kọ́ àná kó dẹ̀. Wọ́n ní ìwọ̀n àkọ́kọ́ yóò gbàdúrà. Ayé bẹ̀rẹ̀ sí kégbe. Ẹ̀rọ dàgbò ní Ó rẹ̀. bá ń gbàdúrà rẹ̀. Ẹ kára gan bẹ̀. Ṣé yóò yẹ ibi? Ìdọ́wọ́ kan náà dé bẹ̀. Ṣé àdúrà yẹn ṣé ó lè Ẹ̀rọ dàgbò ní iná sùn kọ́ náà wọn gbọ́n. A yóò ṣí ojú kalẹ̀ àmàwòrán. Àná kó dẹ̀ di. Àwọn gbàdúrà. Gbígbọ́ ẹsì tán. Ẹ̀mí òjò. Gbígbọ́ kó pọ́n tán. Ẹ̀mí iyèméjì. Bọ́sí ẹgbẹ́. Bẹ̀rẹ̀ látòní lọ. Nínú ní gàdúrà yìí ká jẹ́ Jésù sí Ó yá gbọ́dọ̀. jìnnà sí ọkàn mi. Kódà Jésù sí gbọ́dọ̀. Gbàdúrà ní orúkọ Jésù. Wúrẹ́. Gbàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run ayérayé. Ẹ̀mí òjò. Ẹ̀mí iyèméjì. Ó yá kó jìnnà sí ọkàn mi ní orúkọ Jésù. Ó yá kó jìnnà sí ọkàn mi. Ó yá kó jìnnà sí mi. Ó yá kó jìnnà sí mi. Ó yá kó jìnnà sí mi ní orúkọ Jésù. Ó jìnnà sí mi ní orúkọ Jésù. Ó jìnnà sí mi ní orúkọ Jésù. Olúwa túra níyà. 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 Ẹ̀mí àìsàn. Il y a pas Somme si vous m'aimez. Orin Dábìdì. Somme 23, Ogún ó lé mẹ́ta. dernier verset 6. Wọ́n ní ẹsẹ̀ kẹfà tó kéhìn.
Nítòótọ́, Nùgbọ́nùgbọ́. ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Dàgbé kótó lẹ̀bánú pé owó iná pé tóbi tó gbẹ sánṣẹ́ lẹ́kọ́ mẹ́. Èmi ò sì máa gbé inú Olúwa láyé àti láéláé. Bọ̀yẹ̀ náà nù òkú náà sí pé gbé káká sọ́ìsọ́ì. Amen. Amen. Amen bo. Sọ àmì. Bẹ́sẹ̀ náà dẹ̀ dàbẹ̀rẹ̀ sí. Wọ́n ní àdúrà ni àdúrà tó dára ni. Wọ́n bẹ́ ṣe gbé. Bẹ̀rẹ̀ látòní lọ. Ní ipò yẹn po. Wà pẹ̀lú mi. Èyí ṣe mẹ́. Ní lílọ mi. Olúwa ṣe mẹ́. Ní bíbọ̀ mi. Náà má tí ipò wẹ̀ po. Olúwa ṣe fún mi fún wa pẹ̀lú ẹ ẹni kó wà pẹ̀lú mi. Àgbàdo àdórúkọ Ṣẹ́jú mi tó ń gbọ́ ṣùgbọ́n wa. Wọ́n ní ṣẹ́jú àtọ́kù kò pọ̀. Mẹ̀ká gbòkún nù fi gbọ́. Wọ́n ní ta ló ti jẹ́rìí líbírí. Nùkúnú gbọ́ gbẹ̀gbẹ̀ kó dọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní ohun kò sọ yìí ẹ̀rí kékèké o. Mo jákèrè pé Mo rí àpò kan. Parce que kúndé tó máa pè wá sáà di pé àti àgbà tí tó máa tó tán kílẹ̀. Wọ́n ní bí ẹ̀rí ẹ̀ kò bá tóbi ikò yọ títóbi Ọlọ́run. Mo lọ máa wò pé ń dá kó dé lómi létí gbẹ̀dá mi àkàdé. Wọ́n ní Ọlọ́run kò ṣe òun ńlá nú ayé òní kan bí ó ṣe é fún mi. Tó programme lọ́ra fún ọ. Ń tẹ́lọ́ fún ìpàdé yìí kó parí. Tó programme lọ́ra fún ọ. Ìpàdé yìí kó parí. Jésù Kristi kú àtàtàn owó ẹ fọ́. Jésù tó kú ká ṣe ọjọ́ mẹ́ta ká dìde. Bó náà lẹ́bọ̀ lẹ́kọ̀ọ́ wa. Tó lọ tó fẹ́ padà wá. Aládékúnnú Jésù sí nǹkan mẹ́. Mi lọ pọ́n tẹ́lẹ̀ mẹ́ ọ. Fún abáwo tẹ̀lé. Kó ní ìdílé náà yóò pọ̀. Wọ́n ní ẹ̀rí wọn máa ń pọ̀. Kó ní ìdè. Wọ́n ní ẹ̀rí. Kó ní ìdè. Ẹ̀rí. Nítorí kúndé ló pọ̀ wọ̀. Kó ní ìdè yẹn náà pé. Wọ́n ní ẹ̀rí náà ni wípé. Wọ́n ní àwọn abẹ́rẹ́ Côte d'Ivoire. Wọ́n ní àsìkò yẹn wọ́n jagun ní Côte d'Ivoire. Ẹ àwọn abẹ́ tó lọ́wọ́. Wọ́n ní àsìkò tí ogun náà bẹ̀rẹ̀ tó. Ìṣe náà ló lẹ́dẹ̀. Onígbàgbọ́ kan wà. Mọ́líkún ẹ̀họ́ mọ́líkún àti ìlòpọ̀. Wọ́n ní wọ́n ra ìrẹsì àti òsákì kan. Wọ́n ń ṣáájú gáàsì tán. Wọ́n ní wọ́n tan gáàsì náà. Báwo abẹ́? Wọ́n ní ogun yẹn bẹ̀rẹ̀. Àwọn ẹ̀ka bí ó pe àwọ̀. Wọ́n ní ogun náà ṣe ọdún mẹ́wàá. Mọ́líkún ọ̀yà. Wọ́n ní ìrẹsì náà. Gáàsì ọ̀yà. Wọ́n ní gáàsì yẹn. Káká àwọn fún ọ. Wọ́n ní tí ogun náà fún parí. Débù fún wa. Wọ́n ní kò tán wò. Hallelujah. Hallelujah. Ní àrùn sí Jésù bó gbèsè tó ní gbọ́. Wọ́n ní báwo ló máa ń gbé Jésù gbà sínú ayé rẹ̀. Mùwé náà bọ́nú lẹ́nu. Wọ́n ní bó máa ń Ní gbé Jésù Jésù sínú ayé rẹ̀ á máa ṣe òun nínú ayé rẹ̀. Bọ́dé Jésù kékeré á máa ṣe Ní kékeré. ìdá kó ẹ̀ ká yín o. Wọ́n jẹ́ òun ńlá ló jẹ́ fún ẹ̀. Ìdá kó ẹ̀ náà yín. Òun ńlá là jẹ́ fún ẹ̀. Ìmọ̀ èrò gáàsì ló fi ọ. Ẹyin ló jẹ yóò ní gáàsì níbi. Ní àtẹnu ṣòfé kókó. Bí o bá tẹ̀ ń gbóná kókó. Sunu kpó mẹ́ àtẹnu kpó àná ṣòfé kókó ọ. Bá tẹ̀ jẹ́ oṣù kan ìgbà kẹ̀sọ́ ló ń gbóná kókó. Mi dán mi bò. Ẹ sọ fún mi. Sanna bí gáàsì náà lọ. Wọ́n ní ìgbà mélòó ni o ṣe? Mọ́líkún 50 kilos ọ. Wọ́n ní ìrẹsì 50 kilo. Sanna bí náà bò. Ìgbà mélòó ló fẹ́ ṣe? Má wọ. Wọ́n ní Ọlọ́run. Ní ìjúlù pọ̀ ẹnu gbọ̀n tán lẹ̀ bí. Wọ́n ní pé ó wù ú gba ni máa ń ṣe òun ẹ̀gbà. Àná kọ̀ dẹ̀ ni. Yóò gbàdúrà. Òkúrú náà yìí. Olúwa. Nọ sí kúndìrì ìtọ́ lẹ̀. Mo máa ń gbọ́ ẹ̀rí wọn. Nọ sí ìtọ́ lẹ̀. Mo máa ń gbọ́ tiwọn ni o. Àwọn tó yẹn jáde yẹn tó pẹ́ obìnrin tún dábàá wa nínú ọ̀. Èmi náà mo fẹ́ ṣe tèmi fún gbogbo ayé kó mọ oore tó ṣe kù. Kódà mọ́ Jésù sí. Gbàdúrà. Bàbá ní òru. Kódà. Àdúrà sáyà ní ìdíje sílẹ̀. Ọmọ tó ṣe ìwú fún ẹ. Ní kúlẹ̀ bẹ̀rẹ̀ ní kúlẹ̀ bẹ̀rẹ̀ ní kúlẹ̀ bẹ̀rẹ̀ bàbá báyà sọ̀rọ̀ ìgbẹ́rẹ́ tó mọ̀ ẹ́. Àbúrò ìdáǹdè kúrú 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 bí lẹ́nu kúrú bí Borúmọ̀ de kúrú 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 Dánlé nọ́ọ̀dé jẹ́jẹ́ Dánlé nọ́ọ̀dé jẹ́jẹ́ Dánlé nọ́ọ̀dé jẹ́jẹ́ Jésù sì gbọ́dọ̀ ní ìwúrẹ́ rẹ̀. Báwo sọ wá tó ní ojú tó mẹ́? Wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run kan fẹ́ lọ tó fẹ́ rìnrìn àjò.
Et le moto. Onímọ́tò. Àmọ́ essence le moto tọ́ mẹ́. Essence kò sí iná mọ́tò ẹ̀. Ẹgbẹ́ àgbàntàn lẹ́rọ moto mẹ́. Ó kó ẹrù ẹ̀ sẹ́yìn mọ́tò. Bẹ́ẹ̀ tán. Ó fẹ́ jáde. Pẹ̀lú àpò lára kó tọ́ mẹ́. Lọ́lá kan kò sí lọ́wọ́ fún. Àmọ́ èdè ni ń gbọ́dọ̀. Ó nígbàgbọ́. Báwo ṣẹ́dọ̀? Ọlọ́run tó rán mi. Ekuna jó do pọ́n pédé o. Ní fún mi sílẹ̀. Bẹ́ẹ̀ tí moto tán lò títún ẹ̀ ọ́. Ó gbé mọ́tò ẹ̀ ká ń jáde. Tó bẹ́ẹ̀ náà ja ìpàkọ́ ọjí lò wọ́. Tẹ́lẹ̀ fún kó dé ọ̀nà ńlá náà. Ẹ mọ̀ fún tọ́ntọ́n lò kó. Orí ọ̀rẹ́ kan. Pásítọ̀. Pásítọ̀. Ẹ mẹ́lọ ayé. Olè ní olú. Ẹ rántí. Ó dúró. Station lè ka sẹ́pọ̀ fi nẹ̀. Wọ́n ní ibi epo kan wà níbẹ̀ ilé Ah, iṣẹ́. pásítọ̀ mi ká máa sọ́mọ́ mi lórí dùn. Pásítọ̀ mo rí yóò ti pẹ́ ẹ gàrégàré. Mi blo plein de moto tọ́ mẹ́ ni. Ẹ ṣe plan fún mọ́tò yìí. Mi blo plein de moto mẹ́ ni. Ẹ ṣe plan fún mọ́tò E yìí. blo plein gudo o. Wọ́n ṣe plan lẹ́yìn plan. Ele azin de do alo mẹ́ Wọ́n ní ni. wọ́n tó ṣe gúlúṣú fún wọn. Mo ń bá omi tó náà wá sọ gbọ́n ni. Pé Ọlọ́run wa máa ń ṣiṣẹ́ Máa gbà. pọ́n kúrẹ́ pọ́n tó lẹ́rù. Má máa wo ìṣòro ẹ. Àbọ̀lọ̀ pọ́n àgbà tí tó ẹ̀gẹ́ mẹ́yìn pé wọ́n gbọ́ sísan ọ̀tọ̀. Wọ́n ní kẹwo títóbi Ọlọ́run tí èmi àti ẹ̀ ń sìn. Wọ́n tó pọ́n náà bọ̀ ǹdẹ́kùn má sọ yìí wẹ̀. Wọ́n ní ìdílé ẹbí kankan kò Àwọn bá. bá tútù pé omi já ń kán. Ìwà pọ̀lá ọkọ rẹ̀ Àlù ní àfẹ́ bí. fẹ́ sùpọ̀. Bí ìṣòro náà pọ̀. Má yíyà. Ń ṣe ń lọ. Má gbọ́ à. Àbí ń dúró. Ó náà dúró gbọ̀n. Báwo ni mo fẹ́ ṣe gbà? Gbàgbánù tán. Ìyẹ̀ṣàlẹ̀ yìí. Báwo ló ń tó ní ọ̀bọ̀dọ̀? Ọlọ́run sọ fún mi pé Èmi kò na kókó pọ̀nkùdó ẹ̀ o. ó ní òun kò sọ ọ̀rọ̀ tó kẹ́yìn. Àná kò dẹ̀ di. Ẹ gbàdúrà. Ó kúrú náà yìí. Olúwa Àná búrú yìí. ó máa ń ṣe fún wọn. Àná búrú yìí. Ṣe fún àwọn èèyàn. Àná ní tán bá ní. Tèmi ni mò ń wò. Njá ń dòkun. Mo fẹ́ Njá ń dòkun tó kọ́ lẹ́nu fún. mo fẹ́ jẹ́rìí nítorí fún ọdún ìpè. Ó dá mọ̀ Jésù sí. Ẹ̀yà gbàdúrà ló kọ Jésù. Mo máa ń ti kọ́ ní okòó dá fún ọ̀tọ̀ ìyá dòkun. Òbí ìyá dòkun. Yẹ́n tó fẹ́ ìyá dòkun. Báwo ló ń lọ́